ìjáwádé. Unity ló dára, kájọ bí mọ́ ṣọ̀kan. Unity ló dára, kájọ bí mọ́ ṣọ̀kan. Àgbájọwọ́ la fi sọ́yà, ẹnìkan ìjáwádé. Unity ló dára, kájọ bí mọ́ ṣọ̀kan. Unity ló dára, kájọ bí mọ́ ṣọ̀kan. Àgbájọwọ́ la fi sọ́yà, ẹnìkan ìjáwádé. Unity ló dára, kájọ bí mọ́ ṣọ̀kan. Unity ló dára, kájọ bí mọ́ ṣọ̀kan. Àgbájọwọ́ la fi sọ́yà, ẹnìkan ìjáwádé. Ayírí pọ̀wọ́ mẹ́jọ Mr. Bọ̀kùlà, lójọ́ mẹ́jọ níyàwó. Òṣùṣù ọwọ́ sóhun ló lè gbálẹ̀ mọ́. Àwọn ọmọ Yorùbá kójú òjì rẹ̀. Kájọ bínú kan bára wà lólótọ́. Ìmọ̀ wa tó ṣọ̀kan la fi ń kóra jẹ́. Ayírí pọ̀wọ́ mẹ́jọ Mr. Bọ̀kùlà, lójọ́ mẹ́jọ níyàwó. Òṣùṣù ọwọ́ sóhun ló lè gbálẹ̀ mọ́. Àwọn ọmọ Yorùbá kójú òjì rẹ̀. Kájọ bínú kan bára wà lólótọ́. Ìmọ̀ wa tó ṣọ̀kan la fi ń kóra jẹ́. Ògiri òlànú lẹ̀ láì kọ̀ọ̀rọ̀kọ̀. Aláǹpọ̀ nílé ààyè wọ̀gbẹ̀. Àwọn ọmọ kójú òjì rẹ̀. Ìfọwọ́sowọ́pọ̀ sóhun àlòyẹ wa. Káyé torí àtẹnujẹ tara wa lọ́pọ̀. A ò nílé ríra tó bá ń padà wá dọ̀. Tábà gbẹ̀rú láyé ló máa sọ̀rọ̀ àjọ bí. Tábà gbẹ̀rú láyé ló máa sọ̀rọ̀ àjọ bí. Mo kí gbogbo adébíkíbi tí a bá ti ń darapọ̀ mọ́ wa pé ẹ káàbọ̀ sórí ètò náà. We start again tonight on the late night conversation. Tábà gbẹ̀rú láyé ló máa sọ̀rọ̀. Mo kí ń bẹ̀ láti Canada, mo kí nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ á ní ṣé Yorùbá nation máa bọ́ sí mo ní the guarantee is Nigeria itself, the center is no longer holding. Yorùbá nation bí wá kí ìfà. Yorùbá nation ó yẹ kó lè múlẹ̀. Àwa náà ló máa padà wúlò fún ìṣọ̀kan ọmọ Yorùbá ló fi lè lákùn. Òun ló lè yẹ wá kúrò lóko àwọn ẹrú. Oko ẹrú àwọn ẹ̀dá amúnisìn. Amúnisìn wọn ni lọ́wọ́ ọ̀gbẹ́rù. Ó ṣe Yorùbá kó ṣe Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá nation kí wá di ìfà mi ìfà. Yorùbá nation ó yẹ kó lè múlẹ̀ ni. Àwa náà ló máa padà wúlò fún ìṣọ̀kan Àbí ọmọ Yorùbá. ṣé kò ń ṣe pé àwa náà ló máa wúlò fún ni? Àwa náà ló máa wúlò fún. Òun ẹrú Oko ẹrú àwọn ẹ̀dá amúnisìn wọn lè rí ọ̀gbẹ́rù. Yorùbá nation, Yorùbá nation, ó ti láti wáyé ohun tó bá gbà la máa fún un. Yorùbá nation. Yorùbá nation, ó láti wáyé ohun tó bá gbà la máa fún un. Tó bá gba àdúrà á fún un. Tó bá gba ká máa jágbe mọ́ àwọn tó dìwà pé ká máa lọ á fún wọn ní gbogbo ẹ̀. Tó bá jẹ́ pé on the spiritual realm lẹ fi dilẹ̀ Yorùbá mú gbogbo bí tí ẹ bá lọ ti dì í pátápátá. Because ṣe rí ìjà Yorùbá nation yìí, it's got a lot of spiritual tone inside and a lot of people don't know that. Oh my God. Yorùbá nation ó ní ṣe pẹ̀lú àwọn tó ti dì í. Wọ́n ti dì í níbi tí kò dáa. Àwa fi tú sílẹ̀ ó wá ku ìjà tá ń jà nísìn is a spiritual level, not the physical. Physical aspect of it is just like that, and I'm not joking. Ìyẹn la ṣe máa bẹ̀rẹ̀ sí make sure pé gbogbo ohun tí olúkálukú bá mọ̀ pátápátá, gbogbo ohun tí olúkálukú bá mọ̀ ní tàdúrà. Kódà gbogbo ẹni tẹ́ bá ń lọ sí Saudi fún the last 10 days of the Ramadan, ẹ jẹ́ ká mọ̀ ní gbogbo àgbáyé, ẹ kàn sí wa so that we can link you together pẹ̀lú àwọn tó ń lọ. Ẹ kàn sí Koikimedia wherever you are in the world. Gbogbo ẹni tó ń lọ fún the last 10 days of the Ramadan àti láwọn tó ti sọ fún apá àwọn ń lọ, gbogbo tó bá gbà la máa fún.
tó bá gbà pé ká gbàdúrà àfúnládúrà. Because those that have kept us in the bondage, because those that have kept us in the bondage, those that have kept us in the bondage does not want us to go. Oh, fẹ́ jẹ́ ká lọ. Màá dé pẹ̀lú ẹ̀. Lẹ́ẹ̀kan sí a kí gbogbo ọmọ Yorùbá pátápátá níbikíbi tá a bá wà. Mo ń bọ̀ lẹ́ẹ̀kan sẹ́yìn èèyàn wa. Fúlàní pa wá wọ́n rẹ̀ wá. Àgàgà nínú gbọ́mọ Yorùbá ó lẹ́nu. Òwe Yorùbá kan máa ló sọ pé a ò ní gbé òní ní ìgún ẹ̀. Orí ilẹ̀ bàbá wa Fúlàní yọ àjẹ́. Olùkọ́ bá kókó ẹ̀ lákìlẹ̀ yóò jẹ́. Fúlàní àkómálù wọnú òkú. Olùkọ́ bá tún ní kó ń sọ. Ìwọ pé tọ́kù làwọn Fúlàní dúró. Àìmọye ọmọ Yorùbá ni wọ́n ti kidnap. Ojoojúmọ́ ló ń kidnap ọmọ Yorùbá. Fúlàní yìí lọ kidnap. Mélòó la fẹ́ kà níyànjú pẹ̀lẹ́ o. Ibi tàbádé iná òní láti tóge. Ọmọ Yorùbá wa ẹ jẹ́ ká sọ̀rọ̀ pọ̀. Ibi ìyàjẹ́ wá dé òní láti tóge. Ẹni bá ló mọ̀ ká fi ṣírò ara wa o. Ọmọ Yorùbá. The quicker we let Nigeria go, but from the spiritual realm, they don't want Nigeria to go. Báwa náà ṣe ń tì pé kó lọ, àwọn kan náà ń fà pé kò ní lọ. Bẹ́ẹ̀ni, by fire, by force. You don't know what these bastard politicians are doing day and night. They are spending millions of dollars to make sure that Nigeria do not break so that they can continue to suck it, and then their own generation will continue to make sure that they suppress every one of us. Wọ́n fẹ́ lé gbogbo wa kúrò lórí ilẹ̀ wa, àwa la nílẹ̀. Wọ́n fẹ́ lé gbogbo wa, àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, gbogbo wa ló ti lé dànù. Àtàwọn oníṣẹ̀ṣe. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Kogi, mo kí ìyá wa tó wà ní Kogi State. Mo gbádùn ọ̀rọ̀ tó sọ lénìí. Kwara State is Yoruba land. Kogi State is Yoruba land. But it is not the Fulani nìkan là ń bá jà. We have the Yoruba politician that does not want Nigeria to break. It's their milk ticket. And they are doing everything possibly best so that Nigeria do not break. Even some of their children are praying that Nigeria should not break. Imagine that the politician children are looking at us and saying, why do you want us to break? Spiritual realm ló pọ̀jù nínú nǹkan tá à ń ṣe yìí. Báwa náà ṣe ń sọ pé kọ́lọ́hún kó tú wa lẹ̀, àwọn náà ń sọ pé kọ́lọ́hún má jẹ́ kí ó ṣeé ṣe. I don't think you understand that. I cite you all as you're joining the broadcast. Báwa ṣe ń sọ pé a fẹ́ lọ, àwọn náà ń sọ pé a fẹ́ lọ. And you don't even know that àwọn gangan ni wọ́n ní owó lọ́wọ́ to do so many things. They can go around the world and buy any spiritual people to pray, to do everything. Ìbáwá là ń wáwó nísìn, kò ní bá nísìn, à ń wáwó ta fi fún àwọn ọmọ tó ń lọ. Politicians have billions of naira, dollars, pound sterling, euro, everything you can think of. I just cited my mom. Welcome to the broadcast. All hail Biafra. Look at the way they are killing the Eagles in southeast Nigeria,
Genocide is being committed on a daily basis. Nobody's reporting it. Massacre. They've literally overthrown the whole of the north. The north is gone. Ilẹ̀ Hausa ti lọ. Moriembe Omiyale, I just spotted you right there. Omiyale Ademola. Mo kí Alhaji Emir. Mo kí gbogbo àwọn tó wà ní Soka. Mo kí Ọmọlúkà. Mo kí Bàbá Èkìtì. Mo kí Bàbá Gbàgede Ìmọ̀. Mo kí Mass Burial. Mo kí Omeyo. Mo kí Saheed Ọmọbọ̀tá. Mo kí gbogbo àwọn tó dúró pèsè no retreat no surrender. Tẹ́ mọ̀ pé gbogbo àwọn mídíà wa tó ń pariwo ẹlòmíà ní ṣèbó òun ti send owó sí yín ní last week kí lẹ tún béèrè owó fún. Má kàn máa wòran pé àwa ò lè máa gbójú síta kẹ́yìn máa náwó kò possible. Ẹbí wọ ọmọ yín nísìn Omíyalé nísìn ó níbi tó lè rìn mọ́ láàrin Ọ̀yọ́ bó bá káàkiri ju ibi tó yẹ kó rìn lọ wàá máa sọ pé Omíyalé ló ń lọ yẹn, ọmọ Ìgbòho ló ń lọ yẹn. Risk ni àwa ti gbé risk yẹn pé gbogbo tó bá gbà làwa fẹ́ fún. Ẹ̀yin ẹ má bọ́dà pé ẹ̀yin fẹ́ gbójú síta. Àwa táwa ti gbójú síta yẹn àwa ni kẹ́ wá máa fàdúrà àti gbogbo tẹ́ bá ní. Ẹ má máa jẹ́ kó máa sọ fún yín pé àní náwó. Ẹ forget yẹn. Ẹ máa fún wọn ní owó pé àní náwó. Ta ló sọ bẹ́ẹ̀? Next year Scotland wants to leave UK. Ẹ rí bàbá owó tó máa kó síta tó máa pọ́ǹpù síta ní pound sterling tó máa ṣe advert tó máa ṣe oríṣiríṣi. Àwọn gan máa ṣe marabot. Wọ́n ní sọ yẹn fún yín. Òyìnbó náà ń ṣe marabot. Ẹ send owó sáwọn tó wà nílé kó lè máa báṣẹ́ lọ. Bẹ́ẹ̀ tẹ̀ fún Koiki ẹ máa send sáwọn tó wà nílé. Ṣé Koiki náà nídìí owó? Jẹ́ kí èèyàn kan máa sọ fún yín pé wọ́n fi yín gbowó ni wọ́n fi yín gbowó but at least à ń gbójú síta. Èmi ò lè ra tíkẹ́ẹ̀tì nísìn kí ni mò ń lọ Nàìjíríà. Omíyalé ò dẹ̀ lè gba visa nísìn. Ìlú òyìnbó lè máa sọ fún fáwọn òní fún ní visa. Mọ̀ pé mọ̀ ya àwọn èèyàn kan pè mí láàárọ̀ yìí. Ó ní ẹ̀gbọ́n ó tẹ̀ pè mí lórí fídíò ni. Mo ní sórí pé mo ṣì wà lórí bed. Ó náà rí bẹ́ẹ̀. Ó tẹ̀ kọ́ béèrè pé ṣé mo wà lórí program. Àlàyé yẹn lè máa wò mí báyìí nísìn. Eléyìí dẹ̀ máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá bẹ ṣe fi gba visa tẹ máa lọ lóyìnbó. Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún yín but ẹ láti rántí pé àwọn tó make a decision ọ̀rọ̀ visa láti lọ lóyìnbó wọ́n ju ọmọ 20 lọ ọmọ 23 ọmọ 24 àwọn ń sùn nísìn. Ìwọ wá lọ gbé passport ó lọ gbé sábẹ́ Quran oníkọ́lọ́ ń jẹ́ kọ́ lẹ visa mọ́. Tó bá jẹ́ pé Nàìjíríà dání kò jẹ́ ká máa lọ gbé passport wá sábẹ́ Quran abẹ́ Bible abẹ́ ìṣẹ̀ṣe pé kọ́ lè bá lẹ visa mọ́. Ó jẹ́ kó máa bọ́ sí ni without no hesitation. But passport Nàìjíríà ò gbádùn kò ní value. So bómíyalé ṣe wà níbàdàn nísìn tó bá tẹ̀ ní pé Mr. Koiki ẹ jẹ́ wá ṣeré wá báyìí ní London. A sì kọ́kọ́ lọ apply for visa. Àwọn tó máa make a decision nìyẹn. Àwọn wà níbi tí wọ́n ti ń sùn lọ́wọ́lọ́wọ́ nísìn. Àwọn young boys UK lọ ti make a decision nìyẹn. So àwọn ti take a risk. Ó máa repo sí generator. Èmi níná nísìn kò ń ṣọ̀fẹ́. Àwọn ará ilé wa máa sọ fún mi nísìn pé Alhaji a máa sanwó náà lọ́la o. Ṣé nísìn tí mo bá níná nísìn ṣé mo lè wá ṣe broadcast? Tí n bá ní internet ṣé mo lè wá ṣe broadcast? Ìyàtọ̀ tó kọ̀ wá ń bẹ̀ ni pé èmi ò ní láti máa fa kùkù kẹ̀kẹ́. I better pass my neighbor kùkù kẹ̀kẹ́. Bí àwọn Omíyalé kò ṣe pé a fi ń bú wọn. Ẹ máa fún wọn lówó. Èèyàn 20 ò bá fún lówó níjọ́ kan ẹ túbọ̀ máa fún wọn. Ẹ máa pín káàkiri. A fẹ́ gba Yorùbá nation kò ń sọ̀rọ̀ pé a máa wà àwọn kan ká tó máa lọ lábẹ́lẹ̀. Mo rí ń bẹ̀ ìyá mi Tómilọ́lá gbogbo ara mo fi ń kí yín. Àwọn kan ká tó máa lọ lábẹ́lẹ̀ kò ń ṣe ta lè máa sọ fún yín. Ẹ wo ọ̀rọ̀ football yẹn nísìn tó bá jẹ́ pé a ti ń announce ẹ̀ látijọ́ yìí ni àwọn olórí burúkú tó fẹ́ jẹ́ ká lọ tó ń wò wá báyìí àwọn náà jókòó nísìn wọ́n ti ń wò mí báyìí. Ọmọ rẹ̀ ó tútù dé. Àwọn rògbò ti lọ sùn ní ìrọ̀lẹ́ pa. Sunkẹ kò sọrun níbi tá a dé mọ́. Mo sọ fún yín pé agbami ibi tá a wà nísìn. This is the last lap dẹ̀ ló máa ń le jù. Don't let anybody deceive you that we won't need money. Kí ló ń jẹ́ pé we won't need money? We will need bastard of money. Mo wà lórí meeting kan ní ọ̀sán yìí. Lórí meeting yẹn ni kọ́ọ̀lù mi tún dé. Kọ́ọ̀lù tí òun dé ni. Àlàyé yẹn wá pè mí ó ní òun fẹ́ travel òun fẹ́ rìnrìn àjò.
mo ní èmi ò mọ tó ń lè máa báyàn ṣe ìrìn àjò, èmi ò mọ ń pẹ́. Mo ní ìbọn tó bá yẹ pé Nàìjíríà dáná, ara tá à ń sọ ni. Mo wá ń béèrè pé ǹjẹ́ ní owó lákàntì yín ó náwọn ò lówó, mo ní ara tá à ń sọ nìyẹn. We don't have money. Yoruba people are now the poorest. Àwọn diaspora ló ń support àwọn tó wà nílé tẹ́ fi ń gbémú. They've literally make every Yoruba person to be the poorest person you can ever think of. Àwọn ọmọ Hausa dẹ̀ ń ba owó jẹ́. Ọmọ Hausa ń gbé plane jet ó fi lọ́n ra súyà, wọ́n ti ń ṣèyẹn tipẹ́tipẹ́. Gbogbo ẹni tẹ́ náà ń ta business, ẹ̀ ń ṣe business, ẹ̀ ń gba subsidiary àbí kílẹ̀ ń pè subsidy àbí kílẹ̀ yìí náà ń gbà lọ́wọ́ Dangote. Dangote àwa kó cement 10, a kó 1,000 bag of cement. Òun náà wá náà ti arrive, àwa máa ṣègẹ̀ báyìí. But orí títì tó fẹ́ drive dé shop ẹ̀, títì yẹn ò gbádùn. Gbogbo tó bá gbà la máa fún. So ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́, ọ̀run àmọ́ afẹ́yìn ṣe. Àlàáfíà tó ara fún yín, $20 ẹ fún wọn, $30 ẹ send ẹ sí wọn. Because at the end of the day, the longer ṣẹ́rí tí àwa tá à ń lùlù yìí tá a bá lè máa lùlù tẹ́ ẹ̀gbọ́n wọn, èmi ti sọ fún yín pé tó bá ti ń pé bí ijọ́ mélòó kan pé Koiki ibo ló wà, ẹ máa bọ̀, ẹ wọlé. Tó bá ti ń sọ pé ibo ni Koiki wà, tí wà látà ò jáde pé òun ò gbúrú ẹ o, ẹ̀kẹ́ mọ̀ pé ẹ̀rẹ̀ mọ̀ pé British government lọ́wọ́ sí. But àwọn ò ní ṣe yẹn, wọn ò ní ṣe yẹn, àwọn ò ní ṣe yẹn because they know. Ṣáwọn ẹ máa lọ́ntì yẹn máa wọrí ìyá wa. Mo ti disturb àwọn ará ilé, gbogbo bí ṣe ń disturb wọn lójoojúmọ́ ni ẹ má bínú èèyàn wa. Àwọn ará ilé mi mo ti sọnù ilé mi, kódà program tá a ṣe pẹ̀lú àwọn ní àwọn tó ní clubhouse, mo lé gbogbo àwọn ará ilé mi, mo lé wọn lọ sókè. Ẹ̀yin ọmọ bẹ́ẹ̀ mi ṣe inconvenient àwọn èèyàn nínú ilé, kò lè yẹ̀yìn. Àwọn ọmọ máa fẹ́ sọ̀rọ̀, a máa ní life, that is life, that is life. Àwọn wèrè nísìn, àwọn sanwó, wọ́n sanwó tí àwa ò ní. They are spending billions of naira to keep Nigeria going. Mo wá ń bi àlàyé yẹn pé, do you know the agent is not the one that give you visa? Ó náà wọn ò mọ̀, mo ní ẹ láti mọ̀. Ẹ má bínú, mo ń ṣe láì mọ̀, mo láti nígbà tí ìyàwó fi lọ ṣe tíì, mo láti move àbẹ́fẹ́ rí ìyàwó ni. Ẹlòmíì nísìn, in tó ń lọ lẹ́yìn yẹn ló fẹ́ mọ̀. Koiki kí lè ṣe move kami, kí ní kún ẹ pẹ̀lú yẹn, in tí mò ń sọ ni kò gbójúlé. Mo sọ fún yín ní 2 years ago, in ta máa fi mídíà bá yín fà, ẹ̀yin tí in tó ń pè ní NIGERIA, it was created for us. Àwa kọ́ la ní. Ẹ wo àlàyé tí ẹni tó bá lọ wo late night tá ṣe lánàá, 2 la gbà sí fún yín lánàá, mo tún lọ sí omíyalé bó ṣe wà nísìn, kò lè jáde póun fi rìnrìn gbèrègbèrè lálẹ́, inú ilé ló láti wà, because Nigeria ò ní security. Láàárín àrùn àná ní 4 AM lèmi sì jáde. Bàbá Èkìtì ò lè gbéra nísìn kan náà, wọn kò fi ṣeré gbèrègbèrè káwọn fi rìn káàkiri ládùúgbò wọn. There is no safety, there is no security, nothing is working. Ìyàn kan rán mi létí, ẹ ṣe gan, ẹ tí ìbá ti play anthem, ẹ máa tètè rán mi náà létí, àjọ ń ṣe ni. Ẹni ẹ ti rán wa létí nísìn, ẹja play anthem ká tó máa wọnú ètò lọ. Thank you so much. Ẹ̀yin ló ṣó pé ẹni yẹn fi ẹ̀mí bá wa lọ. Ìyẹn ṣe pàtàkì. Thank you so much. A ṣẹ̀ṣẹ̀ wọnú ètò ni. Àbẹ́tí ṣé orúnkún yín ni, ṣé ká lọ sùn? Ṣé ká lọ sùn àbí ká ṣẹ̀ bẹ̀rẹ̀? Ó ti dé ẹkùn, mo ti dé sí yín lọ́rùn lálẹ́ yìí. Ẹ̀yin tí ẹ fẹ́ gbọ́. Ìtò wà nílẹ̀ kò ń ṣe politics. Politics all and play. Ó ń bọ̀, ẹ jẹ́ kí advert Facebook àbí YouTube lọ. Ẹ jẹ́ play anthem wa, ẹ̀yin tẹ́ bá mọ̀. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, forílẹ̀-èdè wa, ká gbéga, ká gbéga, ká gbéga fà
lè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. 10 minutes to 1 a.m. Èní ni àgọ́nù fóònù orí láptọ̀pù yẹn 20th of April. Ìdí tí mo ṣe máa ń try láti make sure pé mò ń rántí date and time. Ọjọ́ kan máa wà. Èèyàn kan ní sir, bring me to London. I want to bring everybody to London, but I don't have the means to tell the British government that the Yoruba people that you put together in Nigeria, they want to visit London and come and visit. Ó tiẹ̀ jẹ́ kí n gbé yín lọ sí museum, gbogbo ibi tó tọ́jú gbogbo àwọn ère wa sí omíyalé. Àbọ̀rọ̀ mi ò yẹ. Mo rí bẹ́ẹ̀, ìyá mi ṣó yẹ kó rí bẹ́ẹ̀, gbogbo ọwọ́ ni mo jù sókè fún yín, ìyá wa ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Tí ìyá yẹn bá ń sọ̀rọ̀ tó bá ń gbà sí fún wọn báyìí, màá kọ́ máa wò ìyá yẹn báyìí pé kàpàpàpàpìyà. Kò sọ́run sẹ́ẹ̀. Mo ní táwọn kan bá ń ṣe lọ́sàn-án, àwọn kan máa gbé lálẹ́. Round the clock ni. Bàbá àròlé bá ń gbé lọ́hùn, bàbá àròpá máa gbé, àlùmọ̀rúfà gbá sí, ìyá wa ìyá wúyì yẹn. Gbogbo wa là ń ṣiṣẹ́, àti ìyá wa tẹ́ni, àti ìyá dára, gbogbo wa. Every one of us. Ṣe rí in tó wà nílẹ̀ kò ń ṣọ̀rọ̀ politics. Identity wa òun là ń sáré ẹ̀ báyìí. Àwa wà òkè tí bá ṣí freezer mi nísìnyí, oúnjẹ kún bẹ́ẹ̀ bámu. Ààrẹ ni bá wa jẹ́. Ìyẹn kan lónà òfin wá London nísìn. Láyé ọjọ́un, màmá tèmi àti màmá tiyín àtàwọn bàbá kọ̀ọ̀kan, ibi ìbàyí ló ti máa ń lu visa fún ọmọ Nàìjíríà tó bá dé, bìkan mọ̀ pọ̀ Nàìjíríà tó dé, ó dé pẹ̀lú owó gidi tó ń ṣòwò tó jí o. 40 years now, somebody is telling me I want to come to UK, and at the end of the day, àní bank account. Ta lọmọ Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá tó ní bank account tó lè sọ pé I can boast of 5 million, máa apply fún UK visa wá dẹ̀ fún mi. We are all trapped. Gbogbo wa pátápátá, including even the Hausa are also trapped. So why then must we continue with one Nigeria? Àwọn ògbádùn ayé, mo kàn máa ń wo àwọn bàbá tiwa báyìí, wọ́n ní pé Koiki la gbóyè fún. Kí ló dé tó ṣe gbóyè fún? Because they were living the life. Wọ́n níyàwó, wọ́n láwọn ọmọ, wọ́n ò dẹ̀ ṣe politics. Wọ́n ní tẹ́ bá bá bàbá tèmi pàdé ní site, o lè mọ̀ pé alájì ni tó máa wọ ṣòkòtò tó tẹ́jọ́ máa ṣiṣẹ́ takuntakun. Politician kọ̀ọ̀kan fi ṣiṣẹ́ mọ́ nísìn, gbogbo wọn lọ́fẹ̀ẹ́ kan máa bá wọn gbé. Ẹ wò ìyá kan níjọ́ kan tó ń ṣọ́ ẹ̀, I'm sure pé ìyàwó aṣọ ẹ̀ kọ́ rí bẹ́ẹ̀, ṣẹ́yìn náà máa rántí tí ọlọ́pàá bá gbóúnjẹ dání, kó tó lè gbóúnjẹ dání. Àwọn ìyá yẹn wọ́n ti fi wọ́n jẹ position kékèké, wọ́n ti fi wọ́n jẹ ẹ̀sẹ̀ kíní kan ẹ̀sẹ̀. Ó wá lọ sí party, ó mú ọlọ́pàá dání, ọlọ́pàá wá bá gbégbègìrì àti ewédú dání. Ṣé politics náà nìyẹn? Àníyà ń jẹ ọmọ Yorùbá, ìyà ń jẹ wá, ìyà gidi, àlàáfíà. Bàbá yẹn bó ṣe pè mí lórí fídíò, mo ní ṣe rí pé mo ṣe wà lórí bed. Mo ní èmi kọ́ ni, mo ní agent kan ló ń issue visa o. Iṣẹ́ agent ni pé kó kọ̀ bá yín package ẹ lè fàdúrà sí kọ́ lọ́hún gbà kí visa wọlé. Èmi mọ̀yàn kan lára àwọn Yorùbá nation, ó ṣẹ̀dé ni ó pè mí bí a student visa ni, but ẹni tó gba student visa nǹkan ló lówó tó wà lákàntẹ̀. Òyìnbó dẹ̀ rò pé òun ló lówó tó fi fún ní student visa, because ó kọ̀ package gbogbo ẹ̀ ni. Ó di dé London nísìn, game ti change. Tó dìgbà tó bá dé ìlú òyìnbó ló máa rí pé ṣé lè tọ́tẹ̀ ní tí wọ́n bá dé nísìn, ẹni tó bá ti dé nísìn, mò ń bẹ̀ ni o. Ní Saturday 24th, ó dà pé weekend yìí ni, à ń lọ pàdé home office, à ń lọ protest pé ẹ lè máa ní káwọn èèyàn claim asylum ní Rwanda. Ẹ ṣe lè kó àwọn èèyàn láti ìlú ìlọ sí Rwanda torí kí ni? So ìwọ tó bá dé lọ́wọ́ yìí,
má apply fún asylum kó má jẹ́ pé gbogbo wàhálà tó ṣe Rwanda lọ máa ní kó ó kúkú bẹ́tà kó ra tíkẹ́ẹ̀tì kó lọ Rwanda. We are all trapped. Àtẹni tó wà nílùú òyìnbó àtẹni tó wà lamẹ́ríkà everybody ẹ lọ máa tọwọ́ bọ petition yẹn. Scotland ó náà òun máa ṣe referendum ní next year kò sẹ́ni tó lè dá wọn dúró. Ó ní tí British àbí conservative tó bá allow the will of the people wọ́n fohùn sílẹ̀ nìyẹn. Ohun làwa náà fi sílẹ̀ àníkẹ́ lọ gbébọn àníkẹ́ gbé kùmọ̀ àníkẹ́ lọ pààyàn bọ̀ ṣe rí ọ̀rọ̀ ẹnu wa yìí kápápápápíà tèmi bá ń gbà sí níbí báyìí tó bá dọ̀la yàrá ṣó yẹ kó rí bí a gbà sí ẹ̀kílọ̀ ọ̀la Wednesday nísìn yèyí dára gbà sí nírọ̀lẹ́ lọ́wọ́ 6 o'clock àgbà sí fún wọn. Mo bá yàrá Lady K náà ní àti wọn láǹfààní aráyè sọ̀rọ̀ lánàá ti dànà nísìn. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa ẹ̀yin náà lẹ́ ń ṣoríṣiríṣi ẹ bá kúrò níbí báyìí nǹkan mi lè máa lọ sọ lọ́hùn. Ẹ̀yin ẹ máa farabalẹ̀ gbọ́n ta bá ń sọ. Ẹ fi àwa mídíà sílẹ̀. Ọlọ́run ló ń darí wa bó ṣe bẹ́ẹ̀mi ṣe máa sọ ó yàtọ̀ sí bẹ́ẹ̀ lómi ṣe máa sọ. Bẹ́ẹ̀mi ṣe máa gbé ó yàtọ̀ sí bó ṣe máa gbé. But we are all going on the same direction. Yoruba nation kò ń ṣe politics o fáǹfààní ẹ̀yin tẹ́ wà nílé. It's not politics. It is the liberation of our people. Mo lọ ra omi ní store. Àwọn omi ta máa ń mu nílé, àwọn omi kéékèèké báyìí. Àwọn kan máa ń mu omi tap, èmi lè mu omi ní omi, but ẹ mọ̀ pé inú ilé kọ̀ọ̀kan oríṣiríṣi àrà làwọn ará ilé wa máa ń dá. Àwọn ò lè mu omi mi ju Volvic lọ, Volvic lélẹ̀ mo ra mo ń bọ̀ ǹjẹ́ rírí síìtì ni mo lọ fi sí. Anyway, mo ṣàrà ní mélòó driver tó wá gbé mi mo mọ ọdún tó ti jẹ́ àwa ń sọ̀rọ̀ mo ní my children the water I just buy pé wọ́n ti mú tán wá níbo mo ti wá mo ní Nigeria but Yoruba we are Yoruba ó náà mọ àwọn Igbo ó ní I know the Biafra ṣe rí ibi tá a bá ti wà nísìn tẹ́ bá sọ pé Nàìjíríà ẹ wá tètè jẹ́ kó mọ̀ pé Yorùbá ni yín ẹ wá nígbà tí mo fún bọ̀bọ́ yẹn ní gbogbo tó ń lọ Nàìjíríà ó náà wọ́n tẹ̀ gbọ́n kankan báwo ló ṣe fẹ́ gbọ́ because àwọn mainstream media Sky News BBC Al Jazeera àwọn media tó yẹ kó bá wa máa sọ gbogbo genocide gbogbo crime tó ń ṣẹlẹ̀ Nàìjíríà bọ̀bọ́ yẹn náà wọ́n tẹ̀ ó ní ìbọ̀t òun mọ̀ pé àwọn ọmọ Ìgbò ọ̀rẹ́ òun kan ó ló máa ń send owó sílé mo ní àwa là ń support àwọn tó wà nílé wọ́n ti fi ìyà wọ́n ti fi mu àwọn èèyàn wa tó wà nílé ẹlòmíì tó bá sọ fún pé 1,000 ló kù lọ́wọ́ ẹ̀ á ní kò fi ránṣẹ́ sóhun ó ní nǹkan tó máa ṣe. We are in danger. Mo wá bẹ̀rẹ̀ sí í ṣe ẹ̀kúkú mọ Koiki láti ibi tó ti gbé mi John ìyànjú 10 minutes lọ in tí mo kódà ó padà take a picture YouTube mi ó ní máa sọ fún ọ̀rẹ́ wọn ọmọ Igbo yẹn pé òun pàdé mi. Mo ní ó likely pé mo yẹn ní ẹ máa mọ̀ mí. Ìjà ṣẹ́rí kò ń ṣe Igbo là ń bá jà o ẹ gbọ́ mi dáadáa. Ṣé rí gbogbo yẹn Ìgbò gbalẹ̀ wọ́n ti kúrò àwọn nìkan ló ń ní gbogbo àbá Ìgbò jà tá a bá débi tá à ń lọ ìlú tèmi gbé nísìn I live here òfin ìlú yìí ni mo fi operate ṣé rí gbogbo ilé tá a máa ń sọ tá à ń sọ yẹn I ti go against the law of this country a ṣì ń enjoy ìlú yìí dùn lọ́wọ́ ọba mọ freedom oníkọ̀ọ̀kan mo fẹ́ sọ nísìn mo tún gbé wọnú ilé padà ẹ̀hàn pín àfẹ́ sọ̀rọ̀ mọ̀ pé ìyá mi náà ìyá mi tẹ̀wọ́ mi báyìí náà lẹ́ni Koiki ẹ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ but ó ní email kan tó wọlé fún mi lọ́sàn-án mo ṣe twile fún yín bàbá mi Michaela send your information to his inbox don't forget please can you help me and my family sign the petition bẹ́ẹ̀ ni ẹ send ẹ̀ sí mi àwọn bákẹ́ntì mi kò ti sùn ní ó ti rẹ̀ wọ́n mo tẹ̀ ní táàsì kan tó gbé fún mi ní sìntánì láti ṣe. Ṣe rí bọ̀bọ̀ tó gbé mi yẹn níbi tí mo ti lọ ra omi yẹn mo kó ọ̀rọ̀ sórí ẹ̀ tó bá tún rí Europe tó bá rí Nàìjíríà míì a máa question ẹ̀ ni pé kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Within 10 minutes I was able to dish out as many information into his brain and that is the reason why we are saying that we need to keep it going. Mo lè lọ sùn náà kí n sọ pé even gbàgbà tó ń ṣe kí ní clubhouse orin yẹn kàn ń gbé mi mo ṣáà rí pé nígbà tó fi parí mo kọ́ gbọ́ mi àtàjí mo dẹ̀ pé mo ti sùn díẹ̀ even if it's 1 hour labájọ ṣe nísìn it will go a long way
And we are here to, we are not, we are not fighting Christian, we are not fighting Muslim, we are not fighting our traditionalists. Gbogbo àwọn yẹn náà ló ń jìyà nínú Nàìjíríà as we speak today. So bàbá tó pè mí láàárọ̀, mo mọ bí tí mo sọ̀rọ̀ dé, mo wá ń sọ fún àlàyé yẹn pé you can give anybody to get visa for you as an agent. Mo ní wọ́n ṣe nílùú yìí náà, tí bá fẹ́ lọ America nísìn àbí anywhere in the world, mo lè decide pé agent ni kó bá mi process ẹ̀. That means pé o busy nìyẹn. Mo wá níṣẹ́ yìí busy, wọ́n náà wọ́n busy, mo ní ẹ̀ lè busy. Mo níṣẹ́ inú ilé yín nísìn because bàbá yẹn ó bọ́ṣọ ni orí bed làwọn náà wà. Ó pè mí lórí video call. Sometimes I don't want to take video call, but sometimes you just take it. Mo ti bá ti gbé video call yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti ń wo surrounding nínú, ẹ mọ̀ pé nísìn náà bẹ́ẹ̀ mi náà ṣe wà báyìí nísìn, àwọn èèyàn máa wo surroundings mi. Koiki, so bí inú ilé ẹ̀ ṣe rí lélẹ̀, kò sí, mo sọ fún yín pé kò sí nǹkan kan tó jẹ́ big deal, kò sí nǹkan tó jẹ́ bàbàrà. Ọmọ 40 years old, ó yẹ kí n gbóhùn yẹn lọ́lẹ̀ díẹ̀. O sì ń gbé nínú ilé yẹ, o sì ń gbé nínú bàbá, àbí wọ́n tó wá ń gbé ní face me I face you. Mo rí ẹ̀ ń bẹ̀ gbogbo ti Texas, Adékúnlé Adépọ̀jù. Mo kí gbogbo yín náà ni mò ń kí lẹ́yẹ kọ̀ọ̀kan. Tó bẹ́ẹ̀ ká fojú pa gbogbo yín rẹ́. Ọ̀rọ̀ Yorùbá nation ó ti kọjá bó ṣe ń yẹ lọ, but the spiritual realm a máa tidy up dáadáa. Ẹ̀jẹ̀ tó ń wọnú Nàìjíríà lójoojúmọ́, kò ṣe máa ròyìn. But Nigerians are always looking for the wrong things. Ẹ̀rí nísìn pé tẹ́ bá lọ sórí Twitter nísìn, gbogbo ọ̀rọ̀ Christland tó bá ti rí nǹkan tó dàbí bíi sex, yẹn máa ń tà. Tó bá jẹ́ pé mo gbé àwọn ọmọ tó wọ bra tó jókòó, ẹ má bínú ìyá mi, not to disrespect you because these are not things that we should be saying, but tó bá jẹ́ pé mo gbé obìnrin kan tó jókòó báyìí tó kàn ra wọ tó mú ẹ̀ tó dúró dáadáa tó wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí tó kàn rọra ń fọwọ́ pa mí, ojú agbo bíbá ẹ̀ máa dàrú, àní rọ́rọ̀ sọ. That's what people want, sex. Ẹ wo gbogbo ọ̀rọ̀ Christland yẹn, kò sí tó kàn mí o, I don't care about that, but ẹ wo bó ṣe ń lọ. Wọ́n Twitter, TikTok, gbogbo ojú agbo ti dàrú. Tó bá ti dọ̀rọ̀ sex, ojú agbo ti bá gbé ọmọ kan tó jókòó sí mi níbí báyìí nísìn, wọ́n máa lọ máa pera wọn wá ní pé ìjẹ́ wà lórí ètò Koiki, ọmọ girl kan wà níbẹ̀, ọmọ ẹrù lọmọ yẹn, ní ráyè sàn kankan mọ́, ojú agbo máa dàrú. Àbí kí n sọ pé mò ń ṣe freebies, ṣé freebies làwọn máa ń pè náà, give away. Tí bá sọ pé mo ní 5 million tí mo dẹ̀ kówó yẹn sí bíbá yìí nísìn, 5 million, I mean, even though pé mi ò lè ní náírà ní bíbá kí n sọ pé mo ní 5 million. Ẹ̀rí account number tó máa ẹ máa béèrè pé ibo làwọn eléyìí ti wá, ẹni tẹ́ ẹ̀ rí lórí trade rí, ẹ̀rí wọn. Mo á sọ fún àlàyé yẹn pé inú ilé lẹwà wọn nìyẹn. Mo ní kò síná lẹ ṣe bọ́ṣọ, ọ ní kò síná. Mo ní tó bá yẹ pé Dubai lẹ ti pè mí, tendency wà pé inú duvet lẹ máa wà, torí pé wọ́n bí yín dá kẹ bọ́ṣọ nínú air condition. Kí ló fẹ́? Irú ooru wo ló lè máa mú yàn tó wá tún máa bọ́ṣọ nínú air condition? Mo ní but ẹ wo Nàìjíríà tẹ wà nísìn, mo wo fáànù wọn lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn kò ṣiṣẹ́. Wọ́n ní the thing is, èmi ò ṣe visa o, kíyàn kan má dẹ̀ pè yín lẹ́yìn pé èèyàn kan náà ń ṣe visa, ẹ̀hún wá lọ true Koiki, ẹ̀hún lẹ gbọ́ mi. Ọ̀rọ̀ Yorùbá nation mo gbé dání, ìtókàn mi nìyẹn ká bá yín sọ̀rọ̀. Okay, my number is +447594050979. It might be too fast. Again, +447594050979. Ìyẹn ṣe studio line. Ṣé ká ṣe ojú òpó kẹ́ lè máa bá wa sọ̀rọ̀? Ṣé ká máa fìyẹn gba sí díẹ̀díẹ̀ àbí ká ṣe máa bá rọ̀ lọ? Gbogbo alájọ lètò. Sherry, the longer we stay in Nigeria, the more we will be consumed. Aircraft on ní ó jábọ́ yẹn, terrorists ló já wálẹ̀ o. Do you know there was an aircraft that came down? The Nigerian Air Force aircraft. It's a terrorist attack. They won't tell you that it's a terrorist attack. Yes. Bashiru Ashiri. Nọ́mbà tẹ́ máa pè sí òun ni Bashiru ti bá wa pin yẹn. Ìyẹn ni studio, tá bá ti ní studio line. Ṣeré lè tí mo fún yàn lẹ́ǹkan yẹn, ìyẹn fún normal. Ẹ má pè sí yẹn because a fi ń ṣe Instagram. Ẹ má pè sí yẹn
nọ́mbà tẹ́ bá fẹ́ pè sí pé ẹ̀yin náà fẹ́ dá sí lálẹ́ yìí àti charge fóònù yẹn ó ti wà ready láti gba ìpè ìyẹn ni +44 àwọn Yorùbá ní +44 bí àṣà omíyalé Yorùbá inú àwọn yẹn ó dá ṣáká gbogbo wa náà la máa lọ tún kọ́ ṣe rí Yorùbá tó jẹ́ ká kọ́ ní school òun ló kó bá gbogbo wa báyìí. So just to finish that conversation on the agent, if Nigeria was a good country with the value of the passport, even if you have to apply for a visa, they have to guarantee that visa. But today, all the Yorubas that wants to travel out, they are looking for one uncle to give them their bank account. They are looking for one auntie to give them a letter from America, from Germany, from Tokyo, from wherever. Ẹni yẹn náà ti apply for Spain ìrìwọ̀ fóun mo ní kò ń ṣe agent ò ń ṣe ẹni tó ń issue visa gbogbo àwọn tó ń issue visa nísìn wọ́n lè wà ní club àwọn ọmọ olóyìnbó tó bá ó dẹ̀ máa lọ bí iṣẹ́ láàárọ̀ èmi club ló máa gbà lọ sí hotel tó máa sùn tó máa clean up á dẹ̀ lọ bí iṣẹ́ òun ló máa á kàn máa wo passport yẹn báyìí àwọn document yẹn. Okay, Mr. Oloyomi Koiki wants to come and study in UK àwa lọ wọ account yẹn tó bá wá sí suspicious a wá pè ó dà ń pé ní ìkọ́ olówó ìlọ́wọ́. We don't have money, every one of us. We are all poor. You know why? Because Nigeria did not give you that opportunity. Mo wá bẹ̀rẹ̀ sí ní sọ fún àlàyé yẹn pé well, this is the reason why we want to break it up. Ẹni yẹn náà Yorùbá nation ni wọ́n lè máa gbọ́ mi báyìí. Sherry Jerry ó ti wọlé bọ̀ díẹ̀díẹ̀ ẹ jẹ́ ká gba sí speaker ẹ káàbọ̀ sórí ètò àwa ni ẹ sà yẹn láòdẹ níbí. Kò sẹ́ni tó mọ̀ yẹn tí kò jáde dáadáa kò sẹ́ni tó mọ̀ yẹn. Ṣé rí ọ̀rọ̀ wa ní Nàìjíríà yẹn àwọn ọ̀rẹ́ mi kan wà tájọ lọ school they are about 4 of them every one were very brilliant. When I say brilliant those guys are brilliant. Mẹ̀kọ́ àwọn mẹ́rin ṣe pastor ni wọ́n. Dem pastor. Ṣé wọ́n níṣẹ́ tó lè ṣe ni àbí báwo àbí Ọlọ́run ó lè jẹ́ Ọlọ́run ló pè wọ́n. Iṣẹ́ wà báwo. Ó lè jẹ́ Ọlọ́run ló pè wọ́n. Ọlọ́run wo ló pè wọ́n. Ọlọ́run mo ń béèrè ní ibi tó mọ̀ pé àwọn lè pitch tent àwọn sí làwọn gbà lọ yẹn Ọlọ́run lè pè wọ́n mi mọ́ o but jẹ́mọ̀ kì í ṣe orú wọn yẹn brain wọn ìdúnmọ̀ pé brain wọn wúlò torí èmi mú ìwà yìí ìkan wà ní ọtọ́ jẹ́ pọ̀ rẹ́ mi ni òun ló máa ti bá ti ní mass problem òun ló máa sábà ń kú ọ̀pọ̀ bẹ́ẹ̀ gbogbo ala ní wọn bẹ́ẹ̀ ní secondary school yẹn mi ẹ̀ bá tìkì pé àwọn wọ̀nyí o pé pastor normal ibi tí Nàìjíríà bàjẹ́ dé kẹmọ ibi tó bàjẹ́ dé bọ̀ ẹ wá wo àwọn wọ̀nyí o tẹ́fọ́ wá ń bá wọn sọ̀rọ̀ pé ìjà ni wọ́n á ní Tinubu ló lè ṣe àbí Ambode àbí Sanwó-Olú. tí rí fídíò kan tí pásọ̀ kan ní Tinubu rẹ́lì ní dára post ẹ̀ tó sọ̀rọ̀ pé èèyàn kan bìtìrì kìíní kan tó tún gbàdúrà ẹ wò. Big mess wọ́n máa fúnra wọn lóògùn jẹ àwọn náà máa fúnra wọn lóògùn jẹ so wọ́n máa fúnra wọn lóògùn jẹ ni ẹ ṣé gan ni thank you so much. Ẹ̀yin náà lè dá sí nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí +44 74 04 40 5917 mọ̀mísí mi á ní mẹ́ta ni kò máa pè àwọn kan ní méjì àwọn kan ní +44 74 04 40 5917. We have the right to leave Nigeria. Ṣẹ̀rẹ́ ìtẹ́ wà tí ẹṣin wà wọ́rí pé tí kìíní ò bá lọ bọ́ sí ìyá máa jẹ wá ẹ má máa sọ yẹn. Ó ti bọ́ sí but it's just the final bit òun là ń tidy up. Èmi ò mọ̀ nípa yẹn ó lè jẹ́ Ọlọ́run ló pè wọ́n ó dẹ̀ lè jẹ́ pé ó yẹ yín get as a be Nigeria. Everybody wants to make it work
Everybody was making effort, into faith typer, into faith shape this, into faith, but we were never given opportunity. Messed up country, total chaos. Hello, caller. Everybody was making. Mute the background. It's Wale. Hello. Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú ètò. Gbogbo àjọ ń ṣe ni. Ẹ kú ètò láti Tokyo ni. Àwọn ìlú nìyẹn. Ó tójọ́ mẹ́ta mo ní bàbá yìí mo lẹ́ wọlé síkẹ̀. Ṣé bẹ́ẹ̀ mo sọ story Naija. Mo rántí mo kàn tún bẹ̀rẹ̀ pé ẹgbẹ́ mọ̀ àmọ́ ọ̀pẹ́ títún busy díẹ̀ náà ni. Kí ni time ní Tokyo nísìn? Ilẹ̀ ti mọ́ kẹrẹkẹrẹ lọ́dọ̀ yìí. Àtútù dé kí ọkàn máa pèsè the other number kí n gbọ́ràn ibi tá ti máa ń jà nìyẹn. Àárọ̀ ní time lẹ́wà kákọ̀ fún wa ní time tó ráwọn tó ń gbọ́ wa. Aago 9. Kábíyèsí Ọlọ́run àgbáyé nìyẹn ẹgbọ́n sókè àwọn ìlú nìyẹn Tokyo Ọlọ́run jẹ́ ń lè débẹ̀. À ń gbọ́ yín. Bàbá ò kí ni solution sí? Ẹ mọ̀ pé àsìkò tá a wà yìí ló dé wa ká tún bẹ̀rẹ̀ orú Yorùbá nation yẹn kọ́ tún dálẹ̀ ní downtown ní Naija. Àbí ká tún kí ó má jẹ́ bàbá wa Sunday Igboho kó jẹ́ lómi. Máa dá yín lóhùn Mr. Yemi Olúwo ẹ̀yin tẹ́ ní if we have plan B we support Sowore máa fèsì síbẹ̀ mò ń bọ̀ ẹgbọ́n sókè ẹ máa sọ̀rọ̀ lọ. Ṣé mọ̀ pé àsìkò campaign lélẹ̀ kò sọ́lọ́pàá kan tó máa sọ pé kéèyàn máa sọ nǹkan tó fẹ́ sọ. Ká máa rí ní òrèkóòrè. But what we need to plan for now is one massive one that will hit the road. But lè sọ pé campaign lọ nísìn as much as you might think so is not going. Tẹ́ bá wo àwọn tó ń káàkiri ní méjì mẹ́ta right traction ni wọn bàbá wa kan nísìn tẹ́ bá wo Koikimedia láàárọ̀ àti post sórí YouTube even though báwọn kan rí ní live lórí YouTube wọ́n rìn láti Kwara lọ ti gbéra lọ sí Kogi láti lọ bá ìyá wa tí wọ́n lọ bá ní Kogi yẹn gbogbo kẹ́yìn tó mọ̀ nísìn èmi àti kódà mo aláti make sure pé fóònù yẹn tó lè fi make sure pé live recording yẹn jáde ó níṣẹ́ ta ṣe lẹ́yìn kó tó gẹ̀tẹ̀ eventually ó jáde right that is a message that they went there imagine pé tó bá jẹ́ pé wọ́n rìnrìn àjò yẹn ànímọ̀ pé àwọn kan wà ní kó even though pé ìyá wa yẹn ó dà pé ọmọ Luka ti interview wọn rí a rí pé so that means that there's a traction of things going but what I think ìtàwọn èèyàn wá wà concern ni pé ẹ̀wọ̀ tí gbọ́ níbí báyìí gbogbo yẹn ó sì máa bounce it's just a matter of time when we now say okay mo gbọ́ yín because sharing nǹkan tẹ́mi kàn fẹ́ ká ṣe ṣé mo bá ṣe gbọ̀wọ́ ní last time yẹn. irú June 12 nísìn ṣẹ́rí June 12 will be another massive day. kí bàbá Sunday Igboho kọ́ máa sọ̀rọ̀ ká tún wẹ́lò mi tó dé gbòwọ́ ká tún ṣe because this is the time that lè pariwo. òun náà ni mo ṣẹ́rí tí gbọ́ mi it's still gonna happen we are now in April right so May June so we have a big rally that is coming in UK. What we need to now encourage everybody now is, can we replicate that same rally across the Yoruba land for June 12? Even though we have not talked about it, but I know there are some few things going underneath that might eventually push out. Yes. So, pé rally ò ní wáyé yẹn, kò sẹ́ni tó lè dá dúró. Tí Tinubu bá ṣe tiẹ̀, tí kò campaign kó fẹ́ di president Nigeria kó máa campaign, tí Ọ̀ṣínbàjò bá campaign pé òun fẹ́ di president Nigeria kó máa campaign káwa náà ká máa campaign pé àwa wá Yorùbá nation. Bẹ́ẹ̀ni. Àbí ṣé kò lọ bẹ́ẹ̀. Ó yé mi. Yes. So. Olùkàdùkù. 2023 ìlú yẹn ẹ mọ nǹkan tó bá ṣẹlẹ̀ ẹ jẹ́ kí n predict. Ń gbọ́. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ní Russia àti Ukraine. Dissolution. Ó máa gbọ́. Mo ń gbọ́. Ẹ tètè gbé jáde ẹ ń jẹ́ kó pẹ́ ni mo help yín ni ẹ tètè gbé jáde. Ẹ lọ kọ́lẹ̀ nǹkan tí Russia ṣe fún Ukraine nǹkan tí Fúlàní ṣe fún Yorùbá. Okay. Then Fulani will be ẹ máa kọ́lẹ̀ o Fulani will be the Russia. Ṣé gbọ́ mi? Àgbọ́yé. The Yoruba people will be the Ukraine. Okay. The Fulani will destroy them. Wọ́n máa pa ẹ lọ kọ́ nǹkan tí. Okay. By the time wọ́n máa bọ́ọ̀bù yín
ẹ̀yin máa ma sọ pé ẹni ògùn ògùn nírọ̀ nǹkan tó yàwó Fúlàní lọ́wọ́. èmi á wá sọ fún yín pé Ọlọ́run tí ó láyé tó lọ́run tó ní Yorùbá lọ́wọ́ tó ní wá ẹ̀yin fẹ́ kí gbogbo nǹkan kó jáde síta ni àbí bẹ́ẹ̀ kọ́ ẹ fi yẹn tó kù ok mo ti gbọ́ èmi ò ní ẹ fẹ́ jẹ́ kọ́rọ̀ jáde ní ẹ fi yẹn sílẹ̀ kò yẹ ní gbogbo ẹ fi ok mo ò fẹ́ argue pẹ̀lú yín ibi tẹ́yìn mọ̀délẹ̀ yín sọ yẹn ẹ̀yin ò sẹ́ ibi tẹ́ mọ̀délẹ̀ ń sọ yẹn. ibi kan lèmi àti yín wà. ibo lẹ wà ibo lájọ wà. Yorùbá nation lèmi ṣe o. ẹ mọ̀ ní àìṣe Yorùbá nation but ní tẹ́yìn sọ lèmi sọ fún yín pé ní tẹ́yìn sọ yẹn ẹ̀yin ò ní ní evidence based ẹ fẹ́ kákọ̀ sọ̀rọ̀ ní adẹ̀ ní láti sọ̀rọ̀ débẹ̀ ẹ fi yẹn sílẹ̀ mo sọ fún pé ká fi yẹn sílẹ̀ ẹjọ́ ẹ lè jókòó sí Japan kẹ́ máa sọ pé kíní bàbá ẹ fi yẹn sílẹ̀ mo tún sọ fún pé ká fi yẹn sílẹ̀ ó máa di bàbá sùúrù gidi ibi tẹ́ dé ọ̀tọ̀ níbi tẹ́ ẹ ní sùúrù ẹ ní sùúrù kílẹ̀ báwo lẹ́yìn ṣe mọ̀ ẹ̀yin rí bákẹ́ndì ni tẹ́ fi sọ pé Yorùbá ò ní kankan. ẹ já sòótọ́ fúnra wa that's the problem we have. Alright, mo ti gbọ́ bàbá. èmi sọ fún yín pé ẹ lọ kọ́lẹ̀ lédè. What will end that country Fulani will be the Russia. The Yoruba people will be the Ukraine. And when the war starts Yoruba people will lose. They will lose and lose. ẹ ṣe gan-an Ọlọ́run jẹ́ ká wá lose ẹ jẹ́ kẹ́ máa lọ. I disagree with him on that but he has his view and he has his opinion. That is the beauty of what we do here. Ẹ mọ̀ pé one thing people want is èmi sọ fún yín pé Netflix kọ́ là ń ṣe níbí báyìí and I know I bet my life ẹ má pèsè ẹni sùúrù ẹ̀yin tẹ́ ń pè sórí old number one yẹn àní gbé kọ́ níbẹ̀ ẹ má pèsè bẹ́ẹ̀ nọ́mbà tẹ́ fẹ́ pèsè àti gbé jáde ẹ má tún mix it. Let's take the next caller. Hello caller. Ẹ̀gbọ́n sókè. Ẹ kálẹ́ o Koiki. Ẹ káàárọ̀ mà. Ẹ kú iṣẹ́ o. Àwa ni ẹ. Ọlọ́run ràn yín lọ́wọ́. Àmín Jésù, inshallah. Dábì ìwà tó pè last yẹn. A sì rí Yorùbá mà kò dáa bọ́n ṣe sọ̀rọ̀ yẹn. Wọ́n ní right láti sọ tó bá fẹ́ sọ kò ṣe dandan. Wọ́n ní right láti sọ opinion wọn. But ìgbàgbọ́ wa ni pé nǹkan tá à ń ṣe ó máa bọ́ sí. Tó ti bọ́ a ti lọ gan. Ọ̀pọ̀lọpọ̀ a ti lọ. Èmi ní believe pé a ti lọ gan. Ìwà nítorí pé kí ni ìjà tá à ń jà ìjà òótọ́ ni. Lẹ́yìn olódì ni Ọlọ́run dẹ̀ máa ń wà. Alábòsí làwọn Fúlàní. Àwọn ló fẹ́ fi ẹ̀kú bàbùkún. Ọlọ́run dẹ̀ lè fún wọn. Èmi dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wa àwọn aṣíwájú wa wọ́n ń ṣiṣẹ́ takuntakun lábẹ́lẹ̀ ìyẹn ni òye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mélòó ló mọ̀ pa máa gbé football jáde èèyàn mélòó ló gbọ́ ọ̀rọ̀ football yẹn a ti ń gbé bọ̀ láti last year lọ́tí ń tidy ẹ̀ up mo ti ń gbọ́ nípa ẹ̀ láti last year Ọlọ́run dẹ̀ ṣe ẹ wo bí Ọlọ́run dẹ̀ ti ṣe gbogbo ẹ̀ ó dẹ̀ kù díẹ̀ wọ́n fẹ́ dá lágbónú ọ̀rọ̀ football yẹn ó kù díẹ̀ wọ́n fẹ́ dá lágbónú but a ní láti go into gbogbo details yẹn I fi tó kò sílẹ̀. Ọlọ́run wà lẹ́yìn wa àwa kọ́ la níjà so bàbá wa tó wà ní jẹ́jẹ́ báwọn ọ̀rọ̀ Yorùbá nation máa bọ́ sí o ó ti bọ́ sí kò dẹ̀ ní di ogun lágbára Ọlọ́run wọ́n á fẹ́ kọjú sí wa but Ọlọ́run á bá wa ṣẹ́gun pẹ̀lú gbogbo plan tí àwọn aṣáájú wa tó ń gbé sílẹ̀ á gba Yorùbá nation ní lágbára Ọlọ́run ní àsìkò tó ń pè é irú petition yìí gan náà is another awareness torí gbogbo àwọn èèyàn tó ń lọ káàkiri wọ̀nyẹn gbogbo ẹ̀ náà là ń rí lórí Facebook tó ń dẹ̀ ń ṣàlàyé fáwọn èèyàn gbogbo nǹkan ṣe rí inú gbogbo èèyàn dẹ̀ ń dùn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jó tẹ̀lé àwọn politicians wọ̀nyẹn ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló ti sáyìn nǹkan tó ní kálukú máa jẹ ni wọ́n ń wá ojú la rí wọn ò rínú ní ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe so ká ní bìlí pé Yorùbá nation Ọlọ́run ti bá wa ṣe ó dẹ̀ máa bá wa ṣe láṣeyọrí Ọlọ́run á dẹ̀ máa ran gbogbo ẹ̀yin agitators tẹ́yìn ṣe tọkàntọkàn Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ á ṣe láṣeyọrí lágbára Ọlọ́run ẹ kú iṣẹ́ ẹ kú ètò. ẹ ṣé gan ni. Everybody has a right
That's the beauty of democracy. But pé ibo mélòó ẹ tó bá wá bọ́ǹbù wá ṣe ẹ tó ibo mélòó ló fẹ́ bọ́ǹbù tó fẹ́ pa. From the day a fight comes into Nigeria, the country kódà yìí tí mo rí tí bàbá wa fẹ́ Babalọ́lá sọ pé kí wọ́n lọ ṣe interim government kí ló jẹ́ anything tó bá ti gbé jáde declaration máa wáyé ibi tẹ́tí máa wá mọ̀ bóyá wàhálà máa ṣẹlẹ̀ àbí kò ní ṣẹlẹ̀ but ìyẹn kù sí ọwọ́ Elédùmarè tó máa direct àníyàn yẹn èmi sọ fún yín pé kò ń ṣe fíìmù là ń ṣe níbí báyìí kò ń ṣe movie so pé a máa jókòó a máa fún gbogbo details ní tó ń lọ kò work like it doesn't work like that ẹgbọ́n sókè ẹ̀mí ò ti background ni. Okay. Anybody máa káyà wa sókè ẹni bá lè dẹ́rù bà wá Yorùbá ni wá àwọn bàbá wa ò fi bẹ̀rù pé torí pé wọ́n ń ṣe nǹkan tó ń ṣe à ń wò wọ́n yàn mí pé bóyá ẹrù bà wá pèlè tí yẹn ń sọ yẹn ni pé Yorùbá máa jẹ́ kíní kan yẹn tí ẹ ló sọ àwọn akọ́ ló ń bá wí àwọn akọ́ ló ń bá rárá ibi tá à ń lọ yà máa débẹ̀ so ẹni tó bá wù wọ́n ni wọ́n ṣe Yorùbá after the program I'll check it bring for God. A máa ṣe pé ọ̀rọ̀ yẹn kò kàn wá bọ̀ tí Yorùbá bá bínú lẹ́ẹ̀kan àwọn náà mọ̀ so kéèyàn kẹ́kọ̀ọ́ má dẹ́rù bà wá o. Thank you so much. Let's go straight to the next caller. Everybody has a right, but ẹ rí i pé ẹni sùn rẹ̀ gbọ́n mi ẹ má pè sórí ẹgbẹ́ yẹn tẹ́ ń pè sórí old number yẹn not old number but ẹ má pè nọ́mbà tá a fẹ́ kẹ́ pè sí tẹ́ bá ń follow ètò bí ẹ ṣe ń join ní àti pin ẹ̀ àdẹ̀ ti fi síta mò ń bọ̀ ẹ̀gbọ́n mi tó wà lórí ìlà ṣe rí ẹni tó bá ní òye nígbà tí mo bẹ̀rẹ̀ ètò mo ní ọ̀rọ̀ Yorùbá nation ó ní ọ̀rọ̀ spiritual tone nínú àwọn kan wà wọ́n ṣiṣẹ́ pé kí a má rọ̀ náà kọjá wọ́n dẹ̀ náwó lórí ọ̀rọ̀ spiritual wọ́n dẹ̀ tún náwó ní physical so the Yorùbá nation itself is a spiritual realm ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi tó ń pè. ẹ kalẹ̀ ǹdẹ dúpẹ́ pé mo at least mo get through lẹ́ni ayọ̀ ló ń pè mo disagree pẹ̀lú ẹ̀gbọ́n kó pè mí lẹ́ẹ̀kan yẹn ó sọ pé ní nǹkan ta lè fi ìjà Yorùbá ó ní kankan pé Yorùbá máa lose mo disagree ara àwọn education ta ní Nàìjíríà nìyẹn ibi tó bá wa dé nìyẹn ṣe rí nǹkan méjì tá máa change ní ilẹ̀ Yorùbá wa yẹn ó ní education ní ibi tí wọ́n mọ̀ sí ni sọ sí yẹn mi fẹ́ sọ fún wọn pé many ní àgbáyé lágbàáyé ìlú tó bá prepare fún ogun wọ́n sọ ti Russia àti Ukraine but wọ́n ṣe mistake wọ́n sọ pé àwọn Russia àwọn Ukraine unite láti face Russia ṣé Russia ń tàdí sẹ́yìn padà ń sìn so eléyìí tí wọ́n sọ yẹn pé Fúlàní àwa jẹ́ Russia ṣé Fúlàní tí wọ́n sọ yẹn ṣé wọ́n lè produce ogun yẹn bàbá ti bẹ̀rẹ̀ sí bọ́ǹbù wọn lẹ́yọ kọ̀ọ̀kan ibù kankan tó ríra báwo náà ṣe máa ibo náà fẹ́ gbé gbà. a máa fò lójú òfurufú ibo náà fẹ́ gbé gbà. ojú òfurufú ni. àwálẹ̀ Yorùbá fẹ́ gba ní sí ìlú àìmọye àgbáyé kó yẹ pé wọ́n ti ń tàn ogun ó jẹ́ pé within 3 weeks á wọnú Èkó látòrí ṣíìpù wa lórí omi wa ibo ni Fúlàní máa ti ra tiwọn tàbá bẹ̀rẹ̀ sí blú ẹ̀ ṣé wọ́n sọ fún wọn nígbà tí wọ́n lọ bí àwọn òyìnbó colonize àwọn Áfíríkà bí àwọn Yorùbá sójà ṣe rí ní sójà wọ́n lọ bí wọ́n ọlá pé Nàìjíríà ta wà tí ò jẹ́ ká mọ history ara wa mọ́ ni kó jẹ́ pé kò fún wa confidence nínú ara wa kò build the confidence wa jáde Nàìjíríà ló fà òun ló fà kẹ́gbọ́n yẹn fi sọ bẹ́ẹ̀ yẹn wọ́n náà wọ́n ń ṣe tiyín òótọ́ wọ́n ń ṣe tiyín bọ̀ ẹ̀rù ń bà wọ́n. fear of the unknown ó wà nílẹ̀ fear of the unknown kò ń ṣe àwọn nìkan everybody ló ní fear of the unknown. Of course it's true fear of the unknown.
nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà fẹ́ achieve nìyẹn ẹ̀rù bíbà wọ́n ti fi dẹ́rù bà wá tipẹ́tipẹ́ ẹ̀rù bíbà ṣèbẹ̀rù náà ló fà káwọn àwọn Afẹ́nifẹ́re ò ṣe wíìnì ní táìmù tí àkọ́kọ́ gba òmìnira nígbà tá a ká padà sí democracy ṣèbí gbàgbọ́ bá sọjọ́ ọjọ́ yìí ṣèbí gbogbo wọn ní AD gbogbo ilẹ̀ Yorùbá governors pátápátá gbogbo wọn ló dà kígbe fún restructure táìmù yẹn ṣèbí AD ní wọ́n táìmù yẹn wọ́n ṣọwọ́ pọ̀ lásìkò gbà yẹn kí wọ́n stand with one unity kí wọ́n lọ bá federal government pé we need new constitution. Wọ́n ṣe join papọ̀ ńgbà yẹn because nǹkan tó wọ́n fẹ́ jẹ wọ́n fẹ́ káwa náà ṣerú ẹ̀ and again nǹkan kan ni mo rí lórí social media mi ìfẹ́ dárúkọ onítàn bọ̀yàn tí mo respect ni wọ́n try láti persuade àwọn tó ṣe agitation pé kí wọ́n jẹ́ kí Yorùbá débi presidency. There's no way we will not get those kind of messages now. Sherry, yeah, mo gbọ́ yín. Èmi disagree pẹ̀lú àwọn tó ń sọ̀rọ̀ yẹn ni. Because wọ́n sọ pé wọ́n point ẹ̀ pé àwa ká wà ń diaspora la gbé jù bí àwọn ṣe pé ká wálé. Èmi fẹ́ wá sọ fún ẹ̀gbọ́n tó ń sọ síta yẹn pé àwọn tó wà ń ta ti ń ṣe tiwọn. Ẹ̀yin tẹ́ wàá nulẹ̀ kí lẹ̀ ń ṣe. Question kan máa bí wọ́n nìyẹn. Gbogbo wa ta wà níta ń sìn inú ilé náà la wà. Many ìwàgà wà nulẹ̀ tẹ́lẹ̀. Wọ́n mọ activities tó ní kẹ́kọ̀ọ́ wá ṣe ká tó travel. Àti wá travel sí a dẹ̀ continue ibi tá a wà. Ẹ̀yin tẹ́ wá wà lé kọ́ kílẹ̀ yìí ṣe tàbí ká béèrè lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn. Ṣé ó dìgbà kéèyàn bá wà ní gọ́fmẹ̀ntì kó tó lè achieve nǹkan fún àwọn ẹ̀yà ẹ̀ ni? I disagree. Tí ẹnu wọn ní gbogbo South West yẹn ṣebí APC ní gọ́fmẹ̀ntì wọn. Wọ́n ṣe unite pọ̀ kí wọ́n sọ pé no region yìí o nǹkan báyìí la fẹ́ a disagree pẹ̀lú Nigerian constitution kí náà máa ṣe fún wọn tí wọ́n máa kó gbogbo àwọn gọ́vnà yẹn sẹ́wọ̀n ni. ẹ jẹ́ ká tó fẹ́ lómi láyé ẹ ṣe gan ni. àwọn ti lé níta fún àwọn ti lé ní kí wọ́n bira wọn kí wọ́n kọ́ bira wọn kí tó sọ̀rọ̀ fọ́kàn kó wà ń diaspora pẹ̀lú àwa tí ń ṣe tiwa ń bì. ẹ jẹ́ ká gbọ́ tẹ̀lómi. Let me say this. Let me bring the next caller in. Hello, caller. Mumbo, Mr. Mike. Ṣé ń gbọ́ wa? Ẹni sùúrù caller tó wà ní orílà nísìn. Ẹni sùúrù mo fẹ́ ẹni sùúrù bàbá wa. Ṣé rí ẹ bá mute background because I'm a fit padà wọnú bíbà. Ẹ mute yẹn pátápátá àbí kẹ́ reduce ẹ̀. Ẹ bá dẹ̀ pé méjì ẹ lè move kúrò níbẹ̀. Because gbogbo tó bá ń lọ níbẹ̀ àmà wá sí bíbá ṣe rí ibi tí ọ̀rọ̀ dé nísìn. This kind of what is happening now is we will also be diverted from the analysis of some other gray area. Let us remember that. Because again, mo sọ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá nation is a spiritual realm. Taba focus lórí kọ́là yìí nìkan nísìn ṣe mọ̀ pé the other area ta fẹ́ sọ̀rọ̀ lé lórí a lè má sọ ta máa fi lọ lálẹ́ ẹgbọ́n sókè mo kàn fẹ́ káwọn kọ́là àwọn tó fẹ́ pè kákọ̀ mọ̀ pé we got to understand that we are dealing with a very strong energy tó wà nísìn kò ń ṣe energy 1960 o ẹgbọ́n sókè dádì wa tó ń pè ẹ káàbọ̀ sórí ètò sà. ẹ kálẹ́ o. ẹ káàbọ̀ sà. àti Amẹ́ríkà lèmi ti pè. ẹ káàbọ̀ sà. ọmọ àti tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé tó fi Nàìjíríà wéwé Russia àti ní ẹ̀ mo fẹ́ ṣẹ́rí máa yẹn ò jẹ̀bi. Máa yẹn ò jẹ̀bi rárá. Ọ̀pọ̀lọpọ̀ wa tá wà ní overseas ẹ̀rù bà. Ẹ̀rù òbí mi nítorí pé mo láwọn tèmi nílé tí a jọ ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà pé kí ni ká ṣe. Kí lẹ ti ṣe níbo ìpínlẹ̀ ti wá iṣẹ́ dé àwọn iṣẹ́ wo lẹ ti ṣe kalẹ̀. Comrade Ṣọlá mò ń bọ̀ kò ń ṣe nọ́mbà ẹni fún mo fẹ́ kẹ́ pé direct WhatsApp only kàn án fi nọ́mbà yà fi ń ṣe streaming bọ̀ máa pè yín àbí kẹ́ pé the other number ẹ má bínú dáàdì mò ń gbọ́ yín sà. Tọ́lẹ̀ máa ń jẹ́ kí ọkàn mi balẹ̀ pé tí wọ́n bá gbé ogún tí wọ́n bá gbé ọgbọ̀n pé àwọn apárí wọn
Àtẹ̀ní láti máa go into too much details. I need it. So Need láti máa fún anybody ní any analysis. Àwọn tó wà ní diaspora kan fọkàn wọn balẹ̀. The only thing ni pé tí wọ́n bá ná wọn tó fẹ́ help nílé. That's it. Pé ẹgbà ẹ fi ṣiṣẹ́ báyìí ẹ fi ṣiṣẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni. Kọ́ help wọn because wọ́n need help. Àwọn tó wà bẹ́ẹ̀ need help. Wọ́n need help. Wọ́n fẹ́ ṣe gbá wọ́n fẹ́ ṣàwo. Bẹ́ẹ̀ni. Ìgbẹ́kọ̀ máa fi ṣe. Oyè mi bàbá. So àwọn tó wà ní overseas. Nǹkan tá a bá ní send sí wọn kàn fi ṣiṣẹ́ kalẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣé bí àwọn kan ló fọwọ́ kan kí náà porúkọ ẹ̀ amọ̀ tank wọn ní Russia bẹ́ẹ̀ ẹ̀ tán lé àwọn àmì padà sẹ́yìn. Ọmọ Yorùbá fọwọ́ kan amọ̀ tank yẹn á tún ṣiṣẹ́ yẹn tún dọdún wọ́n á tà ní pàtì. Ọlọ́run wà lẹ́yìn wa àsìkò ló kù. Àsìkò ló kù. Ṣé fóònù ní kìíní ní sí Ọ̀yọ́ kúrò ní off-mode ni ẹ má pè direct please WhatsApp only ni. Nígbà tí àwọn ọmọ ìṣẹ̀lẹ̀ tó Ọlọ́run pè wọ́n ó pè wọ́n jáde kó ní ìyá tiwa ló tó lọ́rùn ṣetán láti gbé wa jáde yẹn. Ẹ ṣé gan ni sir, thank you so much. Ẹ ṣé gan ni bàbá wa, thank you so much. Ẹ ṣé gan ni. Mo rí pé àwọn èèyàn pè gan. Ẹ jọ̀ọ́ ẹ má pè because tẹ́ bá ń pè direct ó máa ní impact lórí broadcast. Gbogbo iná lè máa láǹfààní àti pè wọlé, ẹ má worry. Bó jẹ́ ká wà nígbà tí ilẹ̀ bá fi mọ́ ni mo ní energy yẹn, ẹ má bínú èmi mo ń disconnect. Ó láwọn kan tó ti pè tẹ́lẹ̀ ni mo fẹ́ okay bàbá wa yìí tó wọ bí aṣọ bí sójà. Hello caller, mo ti rí pé ti pè lẹ́ẹ̀kan. Hello sir. Hello. Àbúrò yìí ló sọ̀rọ̀ láti New York. Ẹ̀gbọ́n sókè gbogbo New York City. Mr. Michael Lamu ń bọ̀ lọ́dọ̀ yín. Òyìn mo fẹ́ pè lẹ́yìn kọ́lá ìmọ̀ pé yìí. Ẹ máa sọ̀rọ̀ lọ ẹ má bínú. Mo tún divert ẹ̀. Mo ṣe pé a nífẹ̀ẹ́ sí Yorùbá nation. But èmi kọ́ number one ṣé mo lè béèrè question? Any right? Ibo là ń lọ gangan like kò ṣe pé mo nífẹ̀ẹ́ sí Yorùbá nation. Okay, pé ibo là ń lọ gangan kí lẹ mí pé ibo là ń lọ gangan. Fún Yorùbá nation. Mo jẹ́ freedom mi pé like I always think like I need the plan B. Okay. You know because fẹ́ jẹ́ tí àwọn bàbá burúkú ìyá àtúnfẹ́jọ́ take over. After that, I máa sọ̀rọ̀ Yorùbá nation. Ìkọ́tẹ́mi suggest nìyẹn. Okay. Because sí tẹ́ bá wọ Nàìjíríà mo ṣe dé láti Nàìjíríà ni. Mo ṣe dé ní Friday mo spend almost 2 months in there. And then tẹ́ bá dẹ̀ wù ẹ máa rí pé like everybody most of our èèyàn wa wọ́n tún ti join APC padà wọ́n ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní tòkè tí wọ́n ọ̀rọ̀ rárá wọ́n ti wà ní APC. Ètò ẹ̀mí ni pé like I need the plan B. Okay. I need èèyàn tó jẹ́ fún èèyàn báyìí náà náà máa tẹ̀lé. A lè máa ṣe politics, a lè join Yorùbá nation náà. Ẹni sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ ti ń dàpọ̀ mọ́ra wọn. A lè join politics bíi ti báwo ẹ ṣàlàyé ibẹ̀ fún mi kí n gbọ́. Nǹkan tí mò ń sọ pé ó wù mí lágbà Yorùbá nation àmọ́ pé Nàìjíríà ò lè dá mọ́. Okay. Mo gbà yẹn. Okay. But because èmi gan lọ Nàìjíríà. Ẹ ti sọ yẹn tẹ́lẹ̀ ibi tí mo fẹ́ lò kọ́ nìyẹn ẹ wá ní a lè join politics in what ways? Mo nípa need the plan B. Àfẹ́jẹ́ táwọn bàbá burúkú ìtújẹ nígbà lé wa lórí because ta ni plan B wa ṣòwò yẹn náà la ní. Okay, mo ti ibi tí mo fẹ́ mo ti rí pé ibi tẹ́ fẹ́ lọ gan ṣẹ́yìn lẹ́ send message lórí YouTube lẹ́ẹ̀kan àbí ẹ̀yin ni Mr. Yemi Olúwo. Àbúrò yín Yemi Olúwo. Okay. Now I know where you're going. All right, that's fine. Okay, I mean I now get the picture. So I'm definitely kò ń ṣe gbogbo àwọn tó ń tẹ̀lé APC gan náà wọ́n fẹ́ràn Yorùbá bọ̀ wọ́n kàn sí wò pé kí Tinubu dé tó bá débẹ̀ á change dimension.
ìbéèrè tí wọ́n fẹ́ bí yín nísìn ẹni sùúrù chairman ìbéèrè mo fẹ́ bí yín nísìn ni pé on what ground ni Sowore máa fi débẹ̀ and what makes you think that Sowore will get there? Okay, Sowore ti ń jà fún kínní for the long time. Yeah. And ẹja kò fún ní pé ẹja kò support yẹ àmọ́ pé like àmọ́ no èmi ò sọ pé kínní tábà support ẹ tí ó bá ṣe dáadáa. ta ló máa fún ní ta ló máa hàn ẹni sùúrù tẹ bá ń sọ pé support I don't think you know the structure of what Nigeria is. No, I'm not cutting the phone. I'm not cutting the phone. I'm not going to cut the phone. Don't put assumption here. Don't put assumption. We're having a conversation here. Don't put assumption. Yeah. Yeah, but I am not asking you. Mo ń bi yín nísìn pé kí ni assumption pé Sowore àwọn Caliphate wọ́n máa fún ní access láti débẹ̀. You have not answered that question. Even if Sowore get all the support from Nigeria, what gives you the feelings that the Caliphate, because we are dealing with the Caliphate now, and I'm sure you know what I'm talking about. So I'm sure you're well educated, you know gbogbo tí mo sọ. So kí ni view yín pé the Caliphate will allow Sowore to get there? The Caliphate that did not give MKO Abiola to get there will now give Sowore to get there. Do you know how powerful MKO Abiola was? Abiola tó bá fẹ́ lọ sí America, ó dìgbà tó bá ti wà lórí air ló máa sọ fún wọn pé Abiola ń bọ̀. Abiola tó ń fúnyàn ní signature lórí paper tó fi ń gbowó ní bank. Do you know how powerful MKO Abiola was? I'm sure you know that now. Don't tell me you don't know. So who is Sowore? Sowore still send me a message. Mo lè fún ní time to send message to me lẹ́ni. Ẹ ti mo brandisha àbí èwo lẹ mu ẹ gbógùrọ̀ padà wá sí Amẹ́ríkà. Ẹ gbógùrọ̀ wá àbẹ́ ẹ rà lọ́hùn. Bàbá yóò sọ̀rọ̀ sókè mọ́ náà ẹ dákẹ́ ni. So what we are saying here is the Caliphate does not want Yoruba people to get to power, not to even talk about they care about us. In terms of this in here now. So we are talking about a caliphate that has the backing of the empire. The empire Caliphate neither same opportunity in 1959. The first ever election was rigged in 1959 by the British government. And she wants to question with anything. She wants to kúrò lẹ́yìn wa ni. No understand the country. My brother, so atuma sọ̀rọ̀. Bí akeba mi ashami bí ateba lè bá mi ṣe fìlà yẹn mo like authentic thing dey. Mo mind teba lè bá ship ẹ. Ká sọ̀rọ̀ lẹ́yìn. Ké mi náà lè máa dé kí máa fi dẹ́rù bà wọ́n. Ó tẹ̀ ní kí n gbé kan tí ẹ ṣe gan ni. Kí máa fi mo fẹ́ gbé báàgì mi báyìí. Ẹ jẹ́ gbé báàgì mi báyìí. Mo ní fìlà oríṣiríṣi. Ẹ ṣe sùúrù ẹ náà ń pè. Kí n fi fìlà mi náà báyìí. Kí fìlà náà wà báyìí. Kí báàgì mi náà wà báyìí kẹ́ máa gbogbo ohun tó fi ń dẹ́rù bà ní ìlú burúkú yẹn òun lélẹ̀ kò mean anything lọ́dọ̀ tiwa. Ẹ ṣe sùúrù gbogbo yín náà lè máa ráyè wọlé. Ìyá mi Ṣọlá kò gbọdọ̀ kú mo rí pé fẹ́ pè wọlé lẹ́ẹ̀kan gbogbo yín náà lè máa pè. Ẹ tó bá kọ̀ ti pè má pè lẹ́lẹ́kejì ká lè tètè máa ṣe ní kíákíá. Ẹ̀gbọ́n mi Barros ẹ ti pè lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ó ti yẹ méjì nísìn mo ní jẹ́ tú wọlé for now. Ẹgbọ́n sókè ẹni tó pè. Bàbá ẹ̀kalẹ̀ kú gbádùn àwa ni ẹ láṣẹ Èdùmàrè. Ọmọ Yorùbá gbéra má sùn jí. Bẹ́ẹ̀ni. Ọmọ Yorùbá tó ń sọ Yorùbá gbéra má sùn jí. Bẹ́ẹ̀ni. Jí ẹ mọ́ sùn mọ́. Àwọn lásìkò làwọn ẹ mọ́ sùn mọ́. Ẹ mọ́ sùn ẹ mọ́ fọlálá. Bẹ́ẹ̀ni. Etí ń falálá ẹ mọ́ sùn ẹ jí ẹ gbé bọ́dì. Bàbá sí one thing orí Bob Marley mo yìí kọ́lé ni. They can some people sometimes, but they can't follow the people all the time. Stand up for your right.
Stand up for the fight. Get up, stand up. Don't give up the fight. Give up. Showore is a distraction. I've been saying it from day one. Everyone distract one create one. Showore will not come out publicly to say Nigerian PVC voters card is a dead PVC. You see, also for Apeka people for that means I could have PVC. Yes, he can't. Tinubu gonna to expire. Our monta fake bomb. Tinubu not to expire. Don't be born in can't waste another 8 years. 8 years on my almost 8 years on my titagba. Mati be 50 something. Mo nílé lọ sílé láti máa sọ tí Tinubu bá wà níbẹ̀ gan mo nílé sọ tí mo lè sọ. Màá tún máa dẹ́rù bà mí. Ṣé kì í ṣe orí program yìí náà ni bàbá lọ́ọ̀yà àgbáyé tí wọ́n ti sọ̀rọ̀ law everything. Wọ́n tiẹ̀ tún sọ fún àgbà ẹ pé 419 is a section in the fake constitution of Nigeria. It's a section. Ìgbà ọjọ́ ẹ mo court mo bi bàbá lọ́ọ̀yà ẹ pé kí lè rò bá lè ṣe kí ni wọ́n sọ. Have you forgotten? Okay, mo ń bọ̀ ìyá mi Ṣọlá mo ti site ń bẹ̀ máa pè yín àti Mr. Mike. Mo ń ẹ̀gbọ́n mi. He said on that day boycott the boycottables. I asked him, kini solution kile roba liye boycott the boycottables. So now if they are telling us let's boycott all these things, that means God need the voting 2023. Total disintegration, total dissolve, dissolution, gbogbo ìlú tẹ́ bá lè lò. Last call and béèrè pé ta ni ó máa jẹ́ aṣíwájú. Kí la ní àwọn bíi bàbá má distraction nìyẹn kí la ní professor fún. Last call yẹn àti yanjú yẹn má tún fà yẹn wá last call ilé. Mi padà lọ síbẹ̀ mọ́ my own view. Ògùrọ̀ tó fẹ́ gbé wá láti ilé wọ́n gbàgbé ẹ̀sẹ̀ pọ̀ tó jẹ́ kó gbé kọjá tó bá yẹ pé bàbá yẹn gbógùrọ̀ yẹn kọjá ni ara ẹ̀ máa dán ṣákánṣákán. Ẹ tó lọ lé òrí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ilé ni excuse me ṣé kò rí bóyá gbéra dáradára ní ṣó wà comparable síbi tí wọ́n gbé ní Germany mò ń gbé ṣó wà comparable ní ṣé kí mú òjìnà sórí ni ṣé social system la fẹ́ sọ náà wà availability of basic amenities Yorùbá nation now no go sójà tẹ̀lé ẹni tó pè tán yẹn sójà America ni o he works in the American military. Sherry tẹ́bá ẹni tó bá wo program àná ẹni tó bá wo ẹ̀ṣẹ̀ gan ẹ̀gbọ́n mi. We don't want to waste another 4 years. We don't want to waste another 8 years. Even gan bọ́ṣẹ̀ election lẹ́ẹ̀mẹ́ 20 Nàìjíríà kò lè dáhùn. Kò lè gbéra. Bàbá okay what about even go kó tẹ̀ wá wí ṣé ó sì gbàgbé àwọn tó wà ní House of Assembly ní bí a máa lo presidential veto. So now báwo lè fẹ́ ká máa analyse àwọn nǹkan yìí sí analysis ẹnìkan sọ pé tó bá débẹ̀ pé we will then be able to actualize the Yoruba nation. President ló máa fẹ́ kí ni dàrú lórí o. Pàṣípàṣẹ àwọn Fúlàní wọn ló ń gbé figure ẹ̀ sígbà wọ́n ẹ̀ sọ wẹ̀rẹ̀ tó ń bá débẹ̀ ó máa bá Ìgbòho àti Nnamdi Kanu ó máa bá wọn sọ̀rọ̀. He is not possible to get all this nonsense. This is total distraction and deviation. Babangida sọ fún MKO Abiola pé kó lọ contest òun á make sure pé agbára yẹn dọ́wọ́ ẹ̀. Babangida nìyẹn. Baba ẹja káríkátá ẹgbẹ́ lómi ìwé. No problem. No problem. Bẹ́ẹ̀ni bó ṣe láti rí nìyẹn bó ṣe máa rí gangan náà nìyẹn ẹja tó fẹ́ lómi láyè láyìn ti fẹ́ já inú ń bí àwọn èèyàn lálẹ́ rẹpẹtẹ inú ara ń kọ àwọn èèyàn gigigigi ni ẹ má bínú mu láti jẹ́ kẹ́ lọ bàbá mi ìṣòro àwọn ti bà fọ́ lélẹ̀ ẹ tí sùn ní bàbá yìí mo ń bọ̀ lọ́dọ̀ yín Mr. Mike àti ìyá mi Comrade Ṣọlá ẹ̀yin priority ẹ̀ láti wọlé ẹ̀gbọ́n sókè. Nọ́mbà kan là ń gbé o àgbé nọ́mbà méjì ẹni tó ń pè sórí nọ́mbà ẹ̀ máa pè ẹ̀dẹ̀ máa pè direct sórí eléyìí náà tá a fi ń ṣe broadcast ẹ jọ̀ọ́ WhatsApp wọn lè nìkan ni. èèyàn gbọ́dọ̀ máa fún lójú ogun bàbá. a ti wà lójú ogun ọ̀rẹ́ jì. mo rí ìyá mi gbé mi lékè ṣòwò rẹ kọ ṣòwò rẹ ni. We love him but it's not for Nigeria. He's wasting his time. Ẹ̀gbọ́n sókè. Hello bàbá.
mo wà pẹ̀lú yín à ń gbọ́ yín ẹ kóhun yẹn kókò lọ sókè díẹ̀ ni à ń gbọ́ yín. gbogbo àwọn ilé tí mo jẹ ń gbọ́ lálẹ́ yìí gbogbo àwọn anílẹ̀gòbà lásán ni gbogbo àwọn yẹn ẹni tí ò bá tí ì ṣetán kó má tẹ̀lé wọn kó jókòó kó fọwọ́ lẹ́rán ẹjọ́ ọ̀sán àwa ti sin tó ṣèbílẹ̀ làwa wà. ṣòwò rẹ kọ̀ọ̀kan lábíọ́lá ni. láì tí àwa ń lè tó bá pé ojú èèyàn ò ní gbà wọ́n ní ìhà lè sùn dáadáa mọ́. oorun kẹ gbìyànjú kó sùn nàìjíríà gbọ́dọ̀ ti fẹ́ sùn. ó ní ìlànà kan àpàgàn ẹ máa gbọ́ gbàgbàgbàgbà ní kejì. onímọ̀ tó ń bọ̀ onímọ̀ tó ń bọ̀ má bínú fẹ́ ṣe fún ẹ dáadáa. lójú àgbá ní ogun. mo mọ̀ pé yorùbá ló bá lówe pé wọ́n ní ebi ò kí ń wọnú kí ọ̀rọ̀ mi ò wọ̀. bẹ́ẹ̀ni. a ní bí ń pa àwọn èèyàn. ókè mo fẹ́ sọ kí nìkan fún ní èmi ilé mi. bọ́ ìkan tó ń mú wá bá mi ṣiṣẹ́ ní ọ́fíìsì ó jẹ́ gẹ́gẹ́ bíi bricklayer. èmi ni mo sign petition fún. kí ni nǹkan tó dé àfàájú pé iṣẹ́ tí mo fẹ́ fún níṣẹ́ bíi 10,000 or 12,000. àmọ́ á rí fìlà kan lórí wọn àwòrán kí ni lè dán wọn á kọ youth for aṣíwájú wọn á fi dúpẹ́ yẹn sí. ó fi ń kọ́ bọ̀rùn ni kò lówó lápò. mo ní fìlà ọ̀pọ̀ láàkì ni mo ní fìlà ọ̀pọ̀ wo ló dé sórí tó bá ní àgbẹ̀ bàbá kan lọ ọ̀zù ní. ọ̀zù ni gbogbo wọn ni wọn kàn lọ gbowó lọ́wọ́ Tinubu ni. òṣìṣẹ́ ọ̀kan lẹ̀ wọ́n dẹ̀ ní mo náà gbé bọ̀ níṣà o ó ní bẹ́ẹ̀ ni. free ride ni wọ́n dẹ̀ máa fún wọn lóhun ara pọ̀pọ̀ fún wọn wọ́n dẹ̀ fún wọn fìlà Tinubu for show. gálà lọ sí fún wọn pẹ̀lú. gálà ẹ̀ ń gbọ́ gálà ti fẹ́ sí. gbogbo nǹkan tó fún wọn àti owó tó fún wọn gbogbo ẹbí tó wọ 2,500. àní ìyàwó lẹ́sẹ̀ ìjọ méjì ló lọ ṣe pẹ̀lú wọn 5,000 lọ fún ní some few months ago ní Surulere ìyàwó lé 5,000 the whole day ló lọ ṣe ìjọ méjì wọ́n fún 5,000 naira. nígbà tí wọ́n á rí kó bẹ́ẹ̀ rò pin sí mi lọ mú ní mo lè fi pẹ̀lú ní ìfún ṣe pé àṣebóun ló máa bá mi ṣe mo nígbà tí mi lò yẹ. ó ti lọ ṣe aṣíwájú for 2023. ọkọ̀ fún 500 pípa àti ọkọ̀ lọ jẹun lọ́kọ̀ padà wá. àṣà wa sọ pé òkè a máa ṣiṣẹ́ ní ọ̀la àbọ̀túnla. kí ni mo fẹ́ pààyàn ní gbé wọ́n ṣàlàyé fún pé ṣé gbogbo ilé tá à ń bá ń sọ láti jọ ní ṣé kò tí ì tó kẹ́ ẹ gbọ́ ni. ó nígbà tí ò ṣiṣẹ́ ńlẹ̀. oníkan wọ́n kàn rí gbèrègbè wá dẹ̀ sọ pé Tinubu ń bọ̀ ní oníkan wọ́n dẹ̀ pé tí Tinubu bá ti ń bọ̀ owó ń lọ pẹ̀lú ẹ̀ ni. ìgbà tí sàmà dẹ̀dẹ̀ sàmà local government ṣáàdì ọ̀dọ̀ ní bíi sáìdì pàkọ́ṣà kò jìnnà sí ibẹ̀ ó wá ní pé àtúndẹ̀dẹ̀ tó dẹ̀ ẹ wá lọ gba sàrámọ́ni lọ́wọ́. sàrámọ́ni ní ibi tí ó lọ́wọ́ kó bá ti lè jágbà bọ̀ n tó máa jágbà kò ju gálà àti kóòkì tó mú yẹn lọ. Oh my God ẹ wo orúkọ ti ṣe wá o. àwọn èèyàn mọ̀ ẹja gbé kọ́lẹ̀ lómi ilẹ̀ èrò pọ̀ lálẹ́ yìí ẹ ṣé gan-an bàbá thank you so much. bàbá wa tí ẹ bá rántí àwọn ni wọ́n pè wọ́n jẹ́ ń lọ sọ́dọ̀ ìyá wa Ṣọlá kò gbọ́dọ̀ kú míyàn kan máa ti pè ẹ́ ní sùúrù irọ́ kọ́ọ̀lù tó fẹ́ wá láti Germany ẹ ṣe sùúrù ó ní àwọn kọ́ọ̀lù kan tí a fẹ́ sáré dá kọ́ọ̀lù yẹn padà ẹ má bínú kọ́ọ̀lù Germany ẹ̀mí mọ́ disconnected gbogbo ẹ̀ náà lẹ máa pè mọ́ wà ń bíbà tílẹ̀ bá máa fi mọ́ sí ìgbàkigbà ni Yorùbá ti lọ pé àlọ́ yẹn rọ́lẹ̀ pa ní tó bá gbà la máa fún ẹgbọ́n sókè yá mi. Comrade ẹ káàárọ̀ ẹ kúṣẹ́ takuntakun kí yín. wàá bá mi bíbà yìí kò sí tó bá gbé wá tí kò ní ọba ti dé máa gbọ́ orí bíbà yìí láti máa dì sọ ẹ rí i pé mo sọ pé ògógóró yẹn ògùrù yẹn bàbá yẹn ò gbé kọjá South America ní ọba gbé kọjá ni wọ́n ní máa sọ̀rọ̀ ṣòwò rẹ̀ kẹ́ ìgbó tó wà nílẹ̀. honestly ọ̀rọ̀ bàbá yẹn máa fẹ́ ká tiẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ kan mo believe pé distraction ni nítorí mi rò pé ẹni tó lọ sí Nàìjíríà torí bí nǹkan ṣe ń lọ pẹ̀lú bí àwọn politicians yẹn bó ṣe wà níta tó àwọn èèyàn wáyé ń jáde
wọ́n ṣe ń arrest wọn tán kó wọn tán assault wọn tó àwọn èèyàn yìí ń jáde ẹni yẹn fúnra rẹ̀ èèyàn mélòó ló win àtẹ fún Yorùbá nation nígbà tó lọ sílé art mélòó ló win souls mélòó ló win for Yorùbá nation so people like that ẹ jẹ́ ká pa wọ́n tì nǹkan tí mo kàn fẹ́ bring to the table tí mo fẹ́ káwọn èèyàn wá gbàgbọ́ ni pé àwọn politicians more especially Tinubu gbogbo nǹkan ló fi jù wá lọ ó fagbára jù wá lọ ó fi owó jù wá lọ ó fi ọlá jù wá lọ ó fi ipò jù wá lọ pẹ̀lú ẹ̀ náà threat la ìjẹ́ fún torí pé àfọlọ́run jù lọ ẹni tí kò bá gbàgbọ́ wípé Ọlọ́run ló gbé wa débi tá a dé yìí òun ló yìí máa doubt pé a lè rí Yorùbá nation gbà mo fẹ́ kí gbogbo wa ká nígbàgbọ́ yẹn pé kì í ṣe àwa la ṣe débì Ọlọ́run ló gbé wa débì báyìí a dẹ̀ ti gbà á díẹ̀ bí ń tí báyìí ló kù bí comrade Koiki ṣe sọ gbogbo àwọn màmá wa àwọn bàbá wa kò sẹ́ni tó máa sọ pé àwọn ò wà aware bọ̀ torí nǹkan tó yìí fẹ́ gbà wọ́n mọ̀ pé àsìkò òṣèlú làwọn máa rí tọ́rọ́kọ́bọ̀ kí ló dẹ̀ fà á náà poverty ni ṣé ẹni tó jẹun yó nínú ilé ẹ̀ ó máa sọ pé òun fẹ́ lọ gba gàrí kóńgò kan tí ò fìdí òun àti family ẹ̀ for just ọ̀sán tàbí alẹ́ nìkan so poverty ló ń ti majority wọn jáde ẹ̀yẹn jẹ́ kí a tún hit rally ńlá kan kẹ́ wá wo bí èrò ṣe máa jáde nísìnyí àwọn ọba tí orí wọn ti pé àwọn ọba aládé tọ́jọ́ mọ Yorùbá tọkàntọkàn àwọn ganan ń pè wá ká wá ṣe awareness ládùúgbò wọn so a lot of people not even realize nǹkan tó máa benefit tàbá gba Yorùbá nation torí ẹ má jẹ́ ká relent comrade mo kí yín ẹ kú ṣe ẹ ṣe ìyá mi ẹ ṣe gan ni àmín láṣẹ gan ni no problem ẹ ṣe gan ni thank you so much thank you mo fẹ́ lọ bá bàbá wa tí bàbá mi Mike àwọn mídíà làwọn àtàwọn warrior wa kankan ẹ ní sùúrù okay ẹ já lọ sí Germany kí n má tó disconnect the calling again ẹ gbóhùn sókè ẹ mute background ẹ ti wọlé. o ṣe bàbá mi ọlọ́wọ́ dúró tiẹ̀ o ṣé ń gbọ́ mi dáadáa láti Germany. mo ń gbọ́ yín bàbá. mo ti àtijọ́ sọ̀rọ̀ lórí ọ̀dà fún rẹ̀ ó kó ti pè mí lẹ́ẹ̀kan tí mo miss call ẹ̀. moment tó ń sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ lọ. èmi ni mo sọ story ti Canada fún ẹ pé nìkan bó wá ti Canada. bẹ́ẹ̀ ni mo rántí. tí ènìyàn bá jẹ́ ọlọ́gbọ́n tí kì í dẹ̀ ń ṣe òmùgọ̀ ara ìṣòro tá a ní ilẹ̀ Yorùbá nìyẹn 50 to 70% àwọn èèyàn wa ní ọ̀rọ̀ táǹkọ̀ tó ń pè ní government. tí wọ́n bá ọ̀rọ̀ táǹkọ̀ government ni even tí Tinubu Ṣòwòrẹ́ bàbá Ọbásanjọ́ tí ọgbọ́n bá wọnú gọ́ọ̀mẹ̀ntì tó ń bọ̀ next year tó ń bá wọ lẹ́ẹ̀kan wọn lè gba Yorùbá nation fún wa. torí pé the moment bá ti inform Nigeria government o lè campaign nípa ti divide Nigeria mọ́ that is sure. báyọ̀ ìfọ́sí wọn máa sọ pé ẹnìkan bá wá dé gọ́ọ̀mẹ̀ntì ló máa wá help wa sọ̀rọ̀ pati gálagàlá yẹ kò sọ̀rọ̀ ńbẹ̀ kọ́má distract wa lórí yìí. bàbá mi omi inú mi bàjẹ́ máa dẹ sọ sórí kékeré kan fún ẹ tó wá lè fún mi ní time. ibi tí mo bá ẹ sọ̀rọ̀ I'm 59 years old. mo dẹ̀ ti wà ní Europe láti 1989. Brussels mo kọ́ wọ̀ Belgium 1989. Aṣọ́dún yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní ìbànújẹ́ ìfò láti 1986 mo ti bẹ̀rẹ̀ sí ní ìbànújẹ́ nípa Yorùbá pé báwo ni ìrànwọ́ ṣe lè wà báyìí. because láti 1986 mo ti máa lọ sí Kútọ́nù mo sọ iṣẹ́ tí mo ṣe fún ẹ clear for the ni mo ṣe lábàpá. tí bá lọ sí Kútọ́nù ń bá ọ̀pọ̀lọpọ̀ títí wọn tà ẹ̀ but field tí wọ́n tà ó wà pa àwọn ọ̀nà tí wọ́n tà kẹ̀kẹ́ náà la máa ń gùn màṣẹ́ wọn náà pẹ̀lú kẹ̀kẹ́ náà. so ìlú wọn máa ronú pé kí ni population ìlú yìí wọ́n sọ pé 6 million ni wọ́n nígbà yẹn iná ò lọ ń bì omi wà ń bì kódà àwọn èèyàn pẹ̀lú pé wọ́n pọ̀ sí wa nígbà yẹn tó bá rí àwọn èèyàn wa rí happiness lára wọn pé wọ́n ń jẹun àwọn camp àwọn picnic yẹn wọ́n ń jẹun àlàáfíà wà fún wọn inú wọn dùn máa máa rò pé báwo ni wọ́n ṣe ṣe wá wà nílẹ̀ Yorùbá báwo ni wọ́n ṣe ṣe máa wà ní Nàìjíríà tí yàrá máa wá jẹ wá tí ìlú kékeré tẹ̀ ń gbádùn ìgbà mo ti máa ń rò ó mo dé Tógò náà wọn ò ju kan bíi 7 million lọ nígbà yẹn káwá fi yẹn lẹ̀ mo wá wọ Brussels nígbà tí mo wọ Brussels mo ní kí ni pọ́nrọ́ yọ Brussels wọ́n ní 18 million wọ́n sọ French tó mo bẹ̀rẹ̀ Switzerland 6 million wọ́n sọ èdè wọn gbogbo Europe ni mo ti gbé rí báwo wá ní Yorùbá tèmi táwọn 60 million ṣe máa sọ èdè elédè bẹ́ẹ̀ mo ti bẹ̀rẹ̀ sí ronú pé lọ́sọ́jọ́ lè ṣe fún lùyìí láti 86 then láti 89 yẹn tí mo ti wá wà ní Europe máa bá mi káyọ ọdún ti sìn gbogbo ọmọ tí mo bí wọn ò lè lọ sílé èmi náà lọlé mo ṣẹ̀dé ní January ni ẹnìkan wá lọlé mo sọ sórí kan tí mo rí lé fún ẹ pé aláboyún tọrọ owó jẹun àwọn èèyàn pẹ̀lú ọmọ 3 4 wọ́n gba owó tasọ̀ lọ́wọ́ mi wọ́n lọ fi ra ewédú
wọ́n wá rẹja gbígbẹ ni wọ́n já sí níjọ́ kan mo fi ọlọ́mọ bọ̀ wọ́n láti rí ni wọ́n fi jẹba ọmọ mẹ́ta àtìyá wọ́n ta tó náírà wọ́n lọ rẹ wéru wọ́n lè ṣe bẹ̀ lọ́tọ̀ wọ́n já ìjà sínú ẹ̀ ni wọ́n á fi jẹun ìyá mẹ́ta mélòó la fẹ́ kànú ìyà tó ń jẹ àwọn èèyàn wálé tó tẹ́lẹ̀ tó bá dẹ̀rọ Yorùbá nation kò sí ọ̀nà míì àfi Yorùbá nation àwọn tó wá sọ̀rọ̀ pé Fúlàní jù wá lọ kí ni Fúlàní fi jù wá lọ tí wọ́n bá sí ní kọ́bẹ̀rẹ̀ kí ni wọ́n fi jù wá lọ àti Fúlàní àtàwùsá wọn ò tún kankan fún àwa Yorùbá ọba kan sọ nígbà kan ó ní 1 million Yorùbá nìkan la need 1 million Yorùbá tá a bá ti kó iṣẹ́ ìjà fún wọn kò sí tí àwọn àti Fúlàní jẹ́ fún wa ẹnìkan wá fi wá wé Ukraine àti Russia ṣé Fúlàní Nàìjíríà tàbí Buhari fúnra ẹ̀ ṣé ó lè ṣe nǹkan ogun ni tẹ́ máa fi wọ́n wé Russia ṣé wọ́n lè ṣe búlẹ̀tì ni àbí wọ́n lè ṣe any weapons gbogbo àjọ máa ra weapons ni tó bá di pé ti ìjà láfẹ́ tó fẹ́ bá wa òun jẹ́ kíní kan fún wa àwọn èèyàn wá sì ń bẹ̀rù ni tó lè ṣe ń bá wọn lẹ́rù Ọlọ́run jẹ́ kí àjẹ wọn níbi kan ayé mọ̀ pé kò yẹ káwọn bẹ̀rù so kò sí ọ̀nà fún wa Yorùbá nation wọ́n fẹ́ sọ sórí kan fún ẹ fún àwọn tá a wà níbí abiyamọ tó bá wà ní western world ẹ̀yin ọmọ wa tẹ̀lé àbúrò wa tẹ́ ẹ bá dé bí after 2022 inú wa ń dùn sí yín torí pé ẹ̀kọ́ lè ṣì wà lára yín ẹ tó bá bímọ sí western world tá a wà yìí tó wọn bá dàgbà síbí kọ́lọ́ ṣe wọ́n lọ́mọ dùnú fún wa ni ọmọ mi mẹ́ta ló ti graduate ìkọ́ni Afọ́ṣọ́ University ìkọ́ni Kingston University Germany mo wà sí mo ṣe kúrò ní England ní 2018 ni nígbà tó ṣe Brexit kọ́lọ́ ṣe wọ́n lọ́mọ dùnú fún wa tí ọmọ wa ń dà níbí tí ẹni kárò ni kí n brief ẹni sórí kékeré kan 2017 ní Abbeywood ọmọ ìyá mẹ́ta lẹ́kọ̀ọ́ náà ní prison ní Abbeywood yẹn tẹ́ńtì ìdíbẹ̀ yẹn ọmọ ìyá mẹ́ta mo sọ wọ́n pé káàbù ni mo wà nígbà yẹn ọmọ ìyá mẹ́ta wà ní prison tí ó rẹ̀ lè fún ọmọ Yorùbá kí ló dé fa ọmọ yìí wọn lọ lérí àwọn ìyá wọn máa ń ohun táwọn ìyá máa ń ṣe wọ́n ti lé bàbá dànù bàbá tí yapa wọ́n ti ó dé bá tiẹ̀ lọ ọmọ mẹ́ta bá lọ ṣe yahoo táwọn yẹn wá ṣe lé tọmọ pẹ̀lú ọ̀nà tí kò yahoo wá ọmọ ìyá mẹ́ta ní prison ṣé gbogbo tí bàbá yẹn bá lò ní London tàbí ní Europe ṣé bàbá yẹn máa dùn ṣé lòdò ò ní pa kí ló fẹ́ máa sọ fún wa nípa Nàìjíríà kò ní tó bọ́ọ̀lù jẹ́ Nàìjíríà lù ní tó ọ̀rọ̀ mi ti bá ní kí n bá sọ ara nǹkan mi mílíọ̀nù bàjẹ́ o àwọn èèyàn wá ní kọ́kọ́rọ́ orí wọn o ìjà ọ̀bà wà lẹ́nu ibi táwọn ọ̀bá ní ayé dé tí kú bá ní tọ́ lọ́rùn ọba ni mo fẹ́ rí ẹgbẹ́ kí n bá sọ̀rọ̀ o ti pèmí lẹ́ẹ̀kọ́ rí àráyè sọ̀rọ̀ tó ẹgbẹ́ tí ọ̀nà kejì wọn fẹ́ bá wá ní àwa ṣetán ibi táwọn ọba bá yẹ tọ́wọ́ bá lásìkò bá tó mùsùlùmí ni mí tí ọba wọlé ló máa pa ni tí kú bá ní tọ́ lọ́rùn ọba ni wà láì àwọn wa lè máa ṣayé lọ wọn máa wọn ní máa bí irú ayé ìbànújẹ́ tá à ń gbé yìí kọ́ ìkìyó ọ̀rọ̀ pọ̀ wòlé báyìí sọ́tọ́ tó yà sí ṣùgbọ́n pé ọ̀rọ̀ kan tó ju ọ̀pá lè ṣọ̀rọ̀ mọ́ a lè máa fún ní tó bá gbà ní ó bá gba ẹ̀mí agbọ́dọ̀ filélẹ̀ fún àní fisílẹ̀ àwa filélẹ̀ so bàbá tó wọ́n pé ẹ ṣé gan ni bàbá ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ ṣé gan àbálẹ́gbà ẹ ṣé gan ni àṣẹ Èdùmàrè àṣẹ Èdùmàrè àṣẹ Èdùmàrè àṣẹ Èdùmàrè àṣẹ Èdùmàrè àmín àmín inú mi ń bàjẹ́ àwọn nǹkan mi ta kọ́ yẹ̀ sínú mo fẹ́ padà sílé ilé ìṣẹ́ lọ́mọ́ ọmọ mi lọ́wọ́ ẹnì kan sọ̀rọ̀ ṣòwò rẹ̀ tani jẹ́ ṣòwò rẹ̀ ọlọ́wọ́ wà pẹ̀lú ẹ̀ sọ́wọ́ àlékún ramọ́sọ́. aleykum salaam wa rahmatulah ẹ jẹ́ n lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi Mike all hail Biafra. Nigeria is at the verge of breakup. I hope he's not busy at work now. Hello, my brother. Ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi má bínú ẹ̀gbọ́n sókè. Ẹ kálẹ́ ẹ kú ètò yá quickly number one mo kọ́kọ́ fẹ́ rán àwọn èèyàn wa létí wípé anybody tó bá ti ń tì pé ṣòwò rẹ lè ṣe anything kí wọ́n kọ́kọ́ lọ wo òṣì òmọlẹ̀ òṣì ọmọ olè fúnra rẹ̀ bàbá bojú dúdú bí nàná àmúre yẹn. bàbá àròpọ̀ rí mi jẹ́wọ́ sókè fún mi àsọ̀rọ̀ lọ́la. láyé ìgbà tí òṣì òmọlẹ̀ ń jẹ́ òṣì òmọlẹ̀ gbogbo alamọ̀ ọ̀rọ̀ èèyàn tó jẹ́ èmi jẹ́ èèyàn àwọn tó yẹ pé mo lè kú fún wípé àwọn eléyìí wọ́n ń sọ̀rọ̀ wọ́n ń jà fẹ́tọ̀ ọmọnìyàn bọ̀ ìgbà tó débẹ̀ tó di olóṣèlú kí la rí tó ṣe tí bá ti rí èèyàn tó jẹ́ ń sìn tó tẹ́nibọ̀dì kankan bá káṣọ fọ́rùn tó bá ní òun lè ṣe gbá òun lè ṣàwo òun lè tòkè sílẹ̀ kí anybody má dà wọ́n lóhùn irọ́ ni gbogbo wa ní nǹkan tó wà ńlẹ̀ yẹn anybody ò lè ṣe anything anybody lè ṣe ò sí ìyẹn bẹ́ẹ̀ dẹ́ mo fẹ́ bẹ̀rẹ̀ bàbá mi in fact mo ń bọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ mo ń rò ó mo ti ń pe sísá wa tó yẹ kó rí bẹ̀rẹ̀ látẹ̀kan wọn gbé lórí WhatsApp ni o because nígbà tó ṣe show lónìí mi ráyè létí bọ̀ létà nígbà tí mo lọ wo show wọn mo rí fídíò wọ̀bọ̀ tó ń pè ó dà pé wọ́n ní tó ń lò ó dà pé nǹkan sọ pé ara àwọn agitator bíi tiwa ni bọ̀ a ní láti pe bọ̀bọ̀ yẹn padà mo fi Ọlọ́run bẹ̀ yín nǹkan tí ẹ̀mí mi ń sọ fún mi ni mò ń sọ fún yín. Thank God when you were talking
You talk about the spiritual realm. Everything is involved in this. Yeah. Anybody coming out saying anything bad about that name Yoruba, we need to reject it and put it back at them. Yeah. Let's return it back to their head. Yeah. And in many folks, see àwọn àti ọmọ wọn because kò sẹ́ni tó ń ṣépèlé ọmọ ẹ̀ nílé nínú wọn kódà kọ́ ọmọ wọn máa jalè wọ́n máa gbàdúrà ní pé kọ́lọ́run yí padà. Not to talk of pé Yorùbá ò ṣe anything bad. See, let me tell you something. These are the trees wọ́n ti ń lò fún wa látẹ̀yìnwá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń fi àfọ̀ṣẹ́ ba ẹnu kí wọ́n tó wá máa fi àwọn nǹkan tí wọ́n ń ṣe yẹn. Ẹ jẹ́ kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí kíyèsára ká dẹ̀ máa fura. Tí wọ́n bá ti ń bá wa sọ̀rọ̀ gbogbo àwọn nǹkan tí ò dáa yẹn a ní láti máa reject ẹ̀ fún wọn. Now it might be a mistake. Once we call their attention to it, ẹjọ́ nǹkan tẹ́ ẹ sọ yẹn. Tí wọ́n bá yí padà tán ṣàdúrà fine kò síjà. Torí bọ̀bọ̀ tí wọ́n play kíní ẹ̀ lórí show wọn lé nìyẹn. Inú mi dùn pé àwọn èèyàn pè wọlé lọ́dọ̀ ṣe ọkùnrin bẹ́ẹ̀ immediately. Nǹkan tó wà nínú mi gan bọ̀bọ̀ kan pè wọlé ó sọ. In fact, I'm gonna ask for that guy mo fẹ́ bùn ní owó because inú mi dùn wípé ó tètè. Nǹkan tó wà nínú mi ẹ̀ sáré. Mo léèyàn bíi mẹ́ta mẹ́rin tí wọ́n dẹ̀ pè wọlé tí wọ́n dẹ̀ sọ pé no. Èpè ní bọ̀bọ̀ yẹn ń dọ́gbọ́n ṣẹ́ ó dẹ̀ sọ pé òun ṣe agitation òun sọ̀rọ̀ tó fẹ́ fọ́ Yorùbá ó dẹ̀ ń ṣépè fún Yorùbá ó dẹ̀ ń ṣépè lẹ́nu. So we need to start letting them know. Kíní involve spiritual realm. Ibi tí mo fi bẹ̀rẹ̀ program yẹn kó tó di pé kọ́ yẹn wọlé. There you go. Ibi tí mo fi bẹ̀rẹ̀ kọ́ nìyẹn. I heard you talking about the spiritual realm. My brother, you are well educated. Now, you know what they call the power of attraction. And you know about the power the power of positive and negative thinking. All these things work with the universe. We need to stop them. One more if we have to succeed. But they need to start throwing some things. In tó fi mú gbogbo wa tí ẹ̀mí yẹn ti kúrò lára Nàìjíríà. Kò ń ṣe tó easy. Ọlọ́run fà kúrò lára wa ni pé ẹ̀mí yẹn tẹ fẹ́ràn Nàìjíríà yẹn ó dẹ̀ yọ kúrò lára wa. And that's it. Ìyàn kan ṣe wá ń sọ pé Hausa máa ń Fúlàní máa wá náà wá pa. Máa tún sọ yẹn. Ẹ fi yẹn sílẹ̀. Gbogbo eléyìí tó ń sọ yẹn kò mí rò pé ó mọ nǹkan tó ń sọ. But now the other thing tí mo fẹ́ mú ẹnu kan. Now today when I had my show that was why I said and I want our people to know this. I don't know if you follow Julius Malema of South Africa. Yeah, I do. EFF. Yeah, I do. Yeah. I love him so much. I follow and I listen to him. And I learn from him a lot. If there's nobody, the man Professor the guy said he's going to be the president of South Africa, and I know he's going to be the president of South Africa. Now, kí ni mo wá fẹ́ fàyọ? Ìgbà tí wọ́n bí lọ́rọ̀ pé òun sọ pé ẹ fẹ́ gba àwọn ilẹ̀ yín padà tí àwọn ò ti gbà látàrí apartheid. Ṣebí Mandela ṣebí torí ẹ̀ ni wọ́n ní kó sign agreement torí ẹ̀ ló ṣe jẹ president. You know the answer he gave them? That was why I wrote the title I wrote today. Pé you and I, we are the Awolowos of our time. We are the Abiolas of our time. All these ones coming out. Sọ́fẹ́ máa lórúkọ àwọn bàbá yẹn. Olè ni wọ́n. But if you have it at the back of your mind that you are the Awolowo of this time, you are the MKO Abiola of this time, then nobody can deceive you with those names anymore. Now, Malema wá dá wọn lóhùn pé ní ìgbà tí Mandela wà láyé, ó play role tiẹ̀, ó dẹ̀ ṣe nǹkan tó bá ìgbà tiẹ̀ mu. Ìgbà yẹn ló sign agreement pẹ̀lú yín, èmi ò sí mbẹ̀ tiẹ̀ lẹ sign agreement yẹn. But now, it is my time. I'm negotiating what is good for my people, what is good for my era. And that is what we are all doing now. Àwọn bàbá yẹn ti ṣiṣẹ́ lẹ̀, àwọn náà fẹsẹ̀ wá lé ọ̀nà tó tọ́. Ibi táwọn gbé ibi tó yẹ káwa ti gbé ní ẹ̀rà tiwa nǹkan tó gbà lásìkò tiwa òun là ń fún yìí. And we are not going to back down on it. We will stay on it because we have achieved this. Ṣebí entertainer náà pè wá. Mo dẹ̀ ti sọ pé nínú entertainment yẹn bíire ló máa ṣe wọ́n àdèmàgbà independence ẹ̀ báyìí wọ́n á dẹ̀ máa wò ká àròpéré ni wọ́n ṣe. But at the same time, we are not going to play dolls. Oh yes, because sometimes they say so it could be innocently or it could be ignorant, and they could be playing it the other way around.
pé àwọn ọmọ táwọn sọ kọ́ dẹ̀ máa jù sí wa but èmi tèmi jókòó sí bíbá gbogbo kódà gbogbo comment tó ń lọ gbogbo message tẹ fẹ́ pè wọlé ẹ lọ wo program tí mo ṣe lánàá mo ní we will not be distracted ṣẹ́rí kò ní bá jókòó ni mo ṣe máa ń decide title èmi ò irú àwọn àròpọ̀ àwọn ilé ti bá plan ẹ̀ ìjà jókòó báyìí nísìn ní ṣe máa mọ kí ni mo fẹ́ lò mo fẹ́ fi kọ write up and ìgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ message tá a ṣe bí ṣe parí bẹ̀rẹ̀ program nílé nísìn mo ní ìjà tá à ń jà yìí is from the spiritual realm physical ni gbogbo ilé ìta kan bára wa sọ ìjà yẹn gangan ní spiritual realm gangan ló wà because wọ́n ti ṣàwọn so many things to hold us down wọ́n pin wa mọ́lẹ̀ ni so pin yẹn nísìn àti disconnected and they know that already but London Bridge ó máa wálẹ̀ tí London Bridge bá wálẹ̀ ẹ̀rí energy tó máa tún change ó kù díẹ̀ ni mo ní sọ jù bẹ́ẹ̀ lọ ẹni tó bá yé ni kó yé kóòdì nìyẹn ẹ ṣe gan ẹ̀gbọ́n mi thank you so much. brọ́dà mi tó wọlé lẹ́ẹ̀kan wọ́n forin Bob Marley wọlé máa bá wọn parí ẹ̀ pẹ̀lú another track ẹ̀. ẹ̀gbọ́n sókè. mo kọ́ síbẹ̀ yẹn ó ní emancipate yourself from mental slavery. None but ourselves can free our mind. Have no fear for atomic energy, because none of them can stop the time. How long shall they kill our prophet? Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi, thank you so much. Mr. Mike Olaniyan, èyí náà lè máa láǹfààní àti gbọ́ program wọn ní orí Facebook. They thought we were joking some 2 years ago. Àwọn èèyàn kọ́ ẹlòmíì ò tètè mọ̀ pariwo Yorùbá nation ti ń lọ but ẹ̀mí wọn sọ pé Yorùbá nation làwọn fẹ́ irú bàbá àròpọ̀rí sọ pé àwọn ti wà impregnated lórí ọ̀rọ̀ Yorùbá nation ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ bàbá wa Awẹ́ lókè lọ́hùn ẹ káàbọ̀ sórí ètò gbogbo ẹni ti Canada ẹ bá mute background sir ẹ ti wọlé. ẹ káàárọ̀ sir ẹ kúrò lè lọ́dọ̀ yín. ṣé rí nígbà tí àwọn kan tó ń pè lẹ́ẹ̀kan yìí nípa mo ń wà surprise pé ó sì rí àwọn èèyàn wa. ṣé nǹkan tá a máa ṣe sí i bẹ́ẹ̀ ni a máa educate ara wa náà ni. ṣe rí anyway èmi kò rò pé àìmọ̀ ló sì ń dá wọn láàmú torí téèyàn bá fẹ́ wò inú gbogbo wọn yẹn rúgbà owó ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ Yorùbá ò mọ̀ nǹkan Yorùbá wọn ò lágbára wọn ò ṣe bá wọn ò ṣe Ọlọ́run ló ní káwọn sọ ìgbà tí owó ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ wọ́n mọ̀ pé Yorùbá jẹ́ Yorùbá. Now inú àwọn tó wà ní US náà tó ń pariwo ẹnu ẹ̀ in fact irú ẹ̀yẹn bá jẹ́ pé ó wá sí tó wá jẹ́ pé ó wà nílé ó dẹ̀ tí ó jẹ́ ló dàgbà kò sílé ọ̀ kó jẹ́ pé ó pẹ́ tó ti bí irú yìí tó bá jẹ́ ti skul Awólọ́wọ̀ irú ẹni tó ń lọ léèwé àtúnparí gbogbo ẹ̀ nígbà tí a dúró táwọn kìíní ìwọ̀nyí tẹ̀yẹ tán ìbẹ̀rẹ̀ skul Awólọ́wọ̀ ẹ̀ ló jẹ́ ká lè lọ́pọ̀ tún ti dé ibi qualification tá a nílé nì. ṣùgbọ́n àwọn tó ń jẹ́ pé wọ́n ṣẹ̀ bí tí ò mọ nǹkan tó ń lọ ìsọkúsọ ló ń wá máa sọ lẹ́nu. ẹ wò ó gbogbo ẹ bá wà Ìbàdàn yẹn ẹ bá dé Kingsway ẹ rò pé ẹ wà ní London. nígbà tí gbogbo ẹ tí bàbá lọ everything ó dojú délẹ̀ ní kápẹ́. gbogbo house yẹn is the only one máa ń dá yé bàbá yẹn is the only one tó wà Ìbàdàn and it's still the only one tá lè rí. Ẹ wo hospital yẹn. Good morning Mr. Kazeem Samuel. tó oríṣiríṣi ìlú tó ti ṣe ń gbà yẹn ní ìtòlẹ́tì tá lè rí. now anybody kan ó máa pera ẹ̀ ní Yorùbá pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ nílé yẹn kò sí ná kò sómi kò sí ìwòsàn kò sí security kò sí anything.
tẹ́ bá mọ iye owó ní NEPA tí mo ti san fún pé ká gba mítà kí ló mítà yẹn dọ̀là tó ò gbé fún mi. wọ́n ní takẹ́ wọ́n ní gbé wá ní àtàbá fún yín mítà ọmọ máa fún yín ní accurate bill ọ̀rẹ́ fẹ́ ṣe yẹn. ilé wa ní Adó Èkìtì. Good morning, Mr. Tony Edges. Thank you, Bashir. Adó Èkìtì máa mọ ilé tá a gbé o pé ká kàn máa lọ lídé ń bẹ̀ ni o. Tẹ́ bá mọ iye owó tó ti gbé sórí ilé yẹn láì pé ò sí pé èèyàn gbé bẹ́ẹ̀ o. So ṣé ìyẹn lèèyàn máa rò ṣé èèyàn máa sọ pé kíni ẹwúrú Adó Èkìtì yẹn everywhere ní Èkìtì gan in general everywhere a lọ síbẹ̀ ìjọ kan in fact I couldn't believe it. ilẹ̀ Yorùbá ti wà ní danger. I think I would just say this is right. Yeah. Is Yoruba nation or not a name? Afẹ́ country tiwa. Bẹ́ẹ̀ni. Ká lè máa gbé everything down tí wọ́n kó jẹ́ tiwa. Bẹ́ẹ̀ni. Ẹ bó bá ti wù wá láti lè ṣe ara wa. Bẹ́ẹ̀ni. A máa disagree nínú ẹ̀ but ó better than Nigeria. A máa ṣe politics nínú ẹ̀ but ó better than politics Nigeria. So nobody will be intimidated. Nígbà tá a wà nílùú òyìnbó tí kò ń ṣe báyìí tó bí wa sí tí wọ́n intimidate wa. Well, I mean, even if there's some bit and bit, but intimidation tó wà Nigeria kò ń ṣe kékeré rárá. So ẹ ṣé gan ni bàbá wa, thank you so much. Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni. Ẹ ṣé Demare, thank you so much. Ẹ ṣé gan ni. I'm gonna let him go. Ẹ fún mi ní few minutes kakọ tó fi ṣe one or two. Evangelist Israel, wrong number lẹ́ ń pèsè and that's why we're not picking that call. Gbogbo ẹni tó bá fẹ́ pèsè that number we're not taking call. But mo kàn fẹ́ ká gbọ́ ẹ fún mi ní just another 30 minutes kakọ tó fi ṣe, then we take more calls. Ẹ jẹ́ ká gbọ́n tí Baba Ayo Adebanjo, Pa Ayo Adebanjo of Afenifere. This is what he has to say. I'm sure some of you have seen the video before. Tibaber is in play by calling him Awoleni. So let me play from the laptop. Let's hear what he has to say. Good morning to those of you that have joined us. Nnamdi Kanu is not a criminal, and he has been kept in the DSS custody since last year. He was kidnapped. Kidnapping. I'm sure you watch movie. Those of you that watch film like American film, that sometimes they talk about feel of kidnapping you, or feel of rescuing you. But he was literally kidnapped and renditioned back to Nigeria. And you think there will be peace in Nigeria? I'm just asking, I don't know. Do you think that the more that they have him pinned there will be peace? That was exactly what they wanted to do to Chief Sunday Igboho. They came in the middle of the night. Just around, somewhere around this time, but not today and not, year. July 1st. Lady K, I spoke with her yesterday, which is a private conversation. And we must continue to be grateful to her. That 11-minute video. Àgbáyé gan mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀. But Ọlọ́run wá ní mo kàn fẹ́ tún padà sí the spiritual realm fún ẹ̀yin tẹ́ bá ṣe ní that same intention and impression that sometimes, yes, you want to say something, but ìgbà míì bí àkàn tẹ́ fẹ́ sọ yẹn bí àkó tó jáde kẹ́ tó pè padà kí ni èèyàn rí bẹ́ẹ̀. Ẹ lè máa sọ pé Yorùbá prepare, Yorùbá ready. Ǹjẹ́ yẹn mọ iye èèyàn tó wọlé lọ bá Ìgbòho nínú ilé? Ẹ gbọ́ mi yé. Ǹjẹ́ mọ iye èèyàn tí wọ́n prepare, ogun ni wọ́n gbé lọ bá Ìgbòho nínú ilé, ogun gidi tó ń ṣe kékeré. Tí mo wà preview tí ni tí mo mọ̀ ni as a spokesman to Ìgbòho. War ni wọ́n gbé lọ bá Ìgbòho ní Soka, ogun gidi. Tẹ́lẹ̀ rò pé ó jàjà yẹn fún Ìgbòho.
mò ń béèrè ni bàbá rò pọ̀ níbẹ̀ ni ta lẹ rò pé ó bá tó gbèjà Ìgbòho nígbà tí wọ́n gbé ogun yẹn lọ bá nínú ilé. Ó dà pé ẹ̀gbọ́n kan tí mò ń sọ ṣá ogun ni wọ́n gbé lọ ká Ìgbòho mọ́lé. Ọlọ́run ní òun lòun ní ìjà. Ìgbòho ìwọ kọ́ ló ní ìjà, òun lòun ní ìjà yẹn lọ́wọ́. Ibi tí kinní yẹn ti kọ́kọ́ dàrú òun ni Mọ́remí ìyá wa Ìfẹ́ Olúwa Lady K. Ẹ mọ̀ pé oh my God, ẹ mọ̀ pé tí rùdùrùdù bá dé ọlọ́mọ ẹ̀ka rí nǹkan tó máa dé báyàn, ó kù bó ṣe fẹ́ react ni. Ṣẹ̀rí, the first thing in life is our reaction. Mo rántí gbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn kan kọ́kọ́ sá lọ pé bọ̀bọ́ ìrìn àpò bọ̀bọ́ nǹkan mi ti wọ. Mo ṣe àṣẹ calm down ní ìyá mi wà lórí broadcast tí màá máa sọ̀rọ̀ lọ tí mo tẹ̀ bójú wẹ̀yìn tí ṣèbí bíbá mo jókòó sí ní bàbá Èkìtì pé táwọn àmà lọ dá ẹmbásí àmà lọ gbé wálẹ̀ kó tó di pé bàbá kí tó èlò kọ́kọ́ pè mí má ṣe bẹ́ẹ̀ ọmọ mi àwa la ní mo ní bàbá ẹ̀ sọ ẹ má tètè sọ tá a bá ní ní ká má lọ máa fi yẹn máa ṣe program. Ibi tí mo fẹ́ lò kọ́ nìyẹn. Ogun lọ́lọ́ ká Ìgbòho mọ́nu lé wọ́ọ̀ ni o, ọ̀rọ̀ pé wọ́n gbé babaláwo mẹ́ta dání kankan, wọ́ọ̀ gidi lọ́lọ́ bá Ìgbòho nínú ilé because wọ́n expect pé Ìgbòho máa jà. Ọlọ́run sọ fún Ìgbòho pé ìwọ kọ́ ló níjà lọ́wọ́, èmi lèmi níjà jẹ́ n control jà yẹn. Let me tell you today that the government believed that Ìgbòho was dead. And that's why they couldn't come up with any statement until very late in the night. They thought Ìgbòho was killed in his house because they confirmed it. Àfi tó kù sílẹ̀. Ọlọ́run ló níjà. Ìgbòho dẹ̀ sọ pé Ọlọ́run ló níjà. When he called me, he said, coordinator, Ọlọ́run ló níjà kò ń ṣòun. Ẹ̀gbọ́n kan tí mò ń sọ yé. Ìyẹn kan ṣe wá ń sọ nísìn pé pé Fúlàní máa wá ká wa mọ́lé. Fúlàní ò lọ ká Ìgbòho mọ́lé. Ẹ̀yin mọye sójà tó kó lọ bá Ìgbòho nínú ilé. Ẹ mọye machinery tó dé sínú Nàìjíríà tó fi lọ fi pa Ìgbòho sínú ilé tọ́lọ́wọ̀n fún wọn ṣe. Ẹ wo gbogbo ọmọ Yorùbá tó dìde lórúkọ yẹn. Àwọn kan lọ sínú kómà, àwọn kan wà nínú ẹ̀mí, àwọn kan ń fi ẹ̀mí bá lọ pé sẹ́ nóbì Ìgbòho. Kódà àwọn kan jí níjọ́ kejì wọ́n ní Ìgbòho ti lọ. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé no, nínú ilé yẹn sẹ́ Ìgbòho ò lè sí ìrọ̀lẹ́ pàṣẹ. So ṣé Ọlọ́run yẹn wá ti kúrò níbẹ̀ ni? Ọlọ́run tó bá wọn ẹni kó sọ kò bá jẹ́ artificial tó bá pè ìyàn kan mi, kò bá jẹ́ ti mùsùlùmí ìyàn kan mi, but tí mo mọ̀ ni pé ilẹ̀ Yorùbá kò ní bọ́ sọ́wọ́ Fúlàní. Ilẹ̀ Yorùbá kò ní bọ́ sọ́wọ́ Fúlàní. Ìyẹn guarantee nìyẹn. Káwá pààyàn tì. Do you think that the Biafra will sit? Ó dà ń pẹ́ ìmọ̀ tó fẹ́ wọ Nàìjíríà. Ẹja gbọ́n tí bàbá yìí sọ. Tẹ́ ẹ bá ti pè mo lè ṣí ojú wọn lórí bíbà yìí. So kájọ gbọ́ lórí bíbà yìí. Ẹ jẹ́ ń lọ sórí YouTube. Kẹ́ gbọ́n kan tí bàbá Ayọ̀ Adébánjọ gan sọ. Àwọn sọ pé bẹ́ẹ̀ ṣe constitution àwọn secessionist kò ní ṣe kí ni. Ẹ má pè mọ́ síbẹ̀ yẹn gbọ́ evangelist Israel follow broadcast ibòmílẹ̀wà mind yàn sí ní bíbá. I've called you twice on this broadcast but your mind is not here and don't call yet anyway. Mo fẹ́ play video kan ni. Ẹ jà gbọ́n tí bàbá yìí sọ. Advert lọ́jọ́ YouTube advert yìí ti pọ̀ jù láyé pọ̀. Ẹ jà gbọ́n tí bàbá yìí sọ. That they should do revise change this constitution now before it is done. If you don't change it now, there'll be chaos. Ẹ jẹ́ ń pọ̀ síbẹ̀ yẹn. Ṣé ká tó play? Bàbá yẹn sọ fún ìjọba pé change this constitution now. Ẹ̀gbọ́n tí bàbá Afẹ́ Babalọ́lá sọ, ìyẹn tún lọ sí dimension mi pé kó lọ fún interim government. They can off smell it. Ẹ mọ coffee, ẹ mọ̀ pé tó bá kọjá níbi tí wọ́n ti ń brew coffee.
tó bá kọjá níbi tí wọ́n brew coffee tó o bá mọ coffee mu o lè ti yà kó ti ta coffee fún ẹ kó tó máa béèrè pé ṣé tíì ló rà ni because wàá ti mú tán kó tó mọ̀ pé coffee ló rà. Ẹja gbọ́n tí bàbá yìí sọ. We don't have to agree with everything that they do. Ìyẹn kọ́ là ń sọ. Ohun tí bàbá yìí sọ lèmi fẹ́ kẹ́ máa ṣẹ́rí gbogbo tó ń lọ nísìn ohun ni. Wọ́n sọ fún mi pé èmi ò kúkú ń ṣàfà à ń ṣe wòlíì àdé ń ṣe babaláwo. Bọ̀tá bá ti jókòó síbí ìta bá ti ń sọ là ń sọ. But one thing is, I know that we have gone at it already. Gbogbo tó kù is just tidy up. 5 countries will back Yoruba nation will declare it tonight. Kò sí nǹkan tẹ́ni kankan máa ṣe lágbàáyé. Do you know that the British government, mo sọ fún ìlànà náà, wọ́n ní pé 3 conditions làwọn máa fún Afghanistan. Àwọn Taliban tó ń gé orí èèyàn tí gbogbo wa rí. British government says safe passage for those who want to leave the country. Ìwọ tó bá lè gbé láàrin wọn kó jẹ́ kó jáde. Respect right of women and girls. Country from becoming incubator of terrorists. British government is giving 3 conditions so that they can allow maybe their embassy to go back to Afghanistan. So, killer one bẹ̀rù fún. And we don't need the Western world too much for now. We have 5 African countries that even give us that recommendation. But about declare àwọn fún wa ní support pé support kò ń ṣe pé fún military just letter yẹn pé welcome as a new nation. Ìjì tó kù á máa tidy up ni. It will become diplomatic ló máa yanjú ìtókù. In Toshife, the Western world cannot leave Yoruba land, but we want to control it so that we can then have a different conversation with them. Ẹ máa ti pè àti ìgbà tí kò ń ṣe bàbá rẹ̀ nù. Ẹ máa ti pè ẹ ṣe sùúrù kọ́là ẹ tó ń pè àti sọ fún mi pé kẹ́ ṣe sùúrù díẹ̀. +965. So kí ni mo fẹ́ fàyọ bẹ́ẹ̀ ni pé we are now at the edge of where the country called Nigeria is going to come down. Àwọn comrade Victor Taiwo ti ń sọ̀rọ̀ Yoruba nation for 23 years. Wọ́n suppress ẹ̀. Wọ́n lo ìga, wọ́n lo power, wọ́n lo gbogbo ẹ̀. Wọ́n jẹ́ kí voice yẹn kó jáde. Kí Lai Mohammed wá control wa nísìnyí. Kí Lai Mohammed kó wá control mi nísìnyí pé ọ̀rọ̀ tí mò ń sọ nísìnyí tí ó ń lọ káàkiri gbogbo àgbáyé tí gbogbo yín ń gbọ́ from different part of the continent. Kó wá stop ẹ̀, kó lè stop ẹ̀. Ibi tí yàtọ̀ ti wà nìyẹn. Kò ṣe mi nìkan là ń sọ̀rọ̀. Everybody ló ń sọ̀rọ̀. Let's go and go back to what Baba Pa Ayọ̀ Adébánjọ. Kọ́lọ́n tó bọ̀ lọ́rọ̀ ẹ̀mí àwọn bàbá yẹn. Èmi mọ̀ tẹ́ àwọn bàbá yẹn sọ sétí mo ti sọ so many times. Ẹ̀ tó bá ti gbọ́ rí ẹ̀ ti gbọ́n. Mo mọ̀ táwọn èmi rí wọn ní kò ṣe pé dẹ̀ èmi àti chief yọ délé àwọn bàbá yẹn níjẹ̀bú àti lẹ́kọ̀ọ́. Mo dẹ̀ mọ̀ tó sọ sí wa létí. Tó tá bá jáde tó ń sọ̀rọ̀ àgbà. We can understand. And there are so many of them like that. Let's go back and hear what he has to say. My recommendation is that they should change this constitution now before it is done. If you don't change it now, there'll be chaos. In agitations for self-determination, Yoruba nation and all that. Many of you don't understand when I say I don't support secession, I don't oppose it. When they refuse to do restructuring, secession will follow. Umboni. Everybody knows that the country called Nigeria now is hot like fire. Àfẹ́ tó bá ń parọ́ pé Nigeria will still work. Kí ló ń jẹ́ pé Nigeria will work? On what ground is Nigeria going to work? Even the Fulani are saying that ṣebí ní ẹ̀tẹ́ ẹ̀fẹ́ màálù lọ́dọ̀ yín. Àwa náà ní dìbò fún yín. You saw that video. I posted on our timeline. The military aircraft that came down. I cited my brother, Omar Tata Yoruba. The military aircraft that came down.
You will be told that it was a mechanic fault and blah, blah, blah. It was shot down by the terrorist. Just waste people's life, just as Tolulope Rotile was killed. Once again, a very good morning, good evening, good afternoon from wherever you're watching. Yoruba nation is non-negotiable. We are not negotiating Yoruba nation where Kajeki, some of you that are saying that we should go and allow people to play politics. What do you mean by politics? What politics? What politics are you talking about? Because as far as we're concerned, they've never played any politics. And I told you that we're not part Milele. This is it. I wrote it here. Right? Let's forget about 1960 to 1998. That was 38 years. Let's leave that alone. Okay, can knock it off. Koiki, I don't know about being in 1960. She was alive. So let's leave it and say we should forget about it. Let's now come back and say from 1999 to 2022, $3.5 billion of crude oil was missing between last year and this year. Do you know the value in Naira? Almost about 1.4 trillion Naira. If you thought it quick, go there and ask yourself, what development did you see in all those axes where the crude oil was stolen from? It is either those that are still living in that illusion called Nigeria, thinking that one day you will wake up and everything will be fine because you want to play politics. Play politics with who? Who? I want to play politics. Are you talking about the state politics, the local government politics, or the federal politics, where the whole system has been hijacked from everybody? And they are now using their own advantage against every one of us. Murimbe, you are Pastor Mo. We don't fight Christian. We are not fighting Muslim. Koishe Jaisin, Lanja. We are fighting to liberate ourselves from the shackles that we have been kept for a very long time. And that is something that we must understand. And that is why when you look at that music again, Yoruba nation, Yoruba nation. Fulani Omakparamoton. What politics? Ask yourself, politics will not play that favors you for 23 years, from 1999 to date. You live in Nigeria. We don't live in Nigeria, but we all know somebody that lives in Nigeria. Ask yourself, is that how politics is played for 23 years? She play politics not here, where nobody have the right to speak. Once again, a very good morning, and we appreciate every single one of us. Momanso awakola bodiju, but we are here to deliver ourselves from the shackles of a country called Nigeria. And when people say, let's give it a try, let's give it a go, maybe you want to listen to this. Where's your president from? Fulani. Chief of Staff, Fulani. Chief Justice of Nigeria, Fulani. Senate President of Nigeria is coming to us, Fulani. Deputy Speaker is Fulani. The Army Chief of Staff is Fulani. Navy Chief is Fulani. Police High Chief Fulani. DSS is Fulani. National Intelligence Agency Fulani. National Security Advisor is coming to us. Why do you hate Igbo people? I want to prove to all the Fulani that the hatred today in DC was brought about by Fulani Janjaweed. It's not just the Igbo people that they hate. And one thing we got to always remember is we are fighting our politicians. Because, okay, people that are kidnapped in the Yoruba land,
Who should be going after to rescue them? Is it not our representatives? Our sister, our auntie that was kidnapped in Erua, New York Friday, they've made a contact. They're asking for 30 million. The economy of the Yoruba land, talo favor. So why must we now say that we are putting sentiment? You can't change it because their control. Is it very clear? Listen to the minister. Minister of Defense, Minister of Finance, somebody that studied the Sharia law is the head of the judicial system. Is it very clear? The quicker we leave, the better for everybody. And everybody can decide whether they still want to leave, you know. Àti today pẹ̀lú àwọn ní best kan mi àtẹ̀mọ́ bóyá ọ̀nà tó gbà wọlé àtẹ̀mọ́ bí tí wọ́n ti já wọlé bí a Fúlàní ló rán wọn wá ni. I'll deal with that, you know, and just take them out. You know, I could see that yesterday with the same problem. You know, you block them and then they keep coming back again. Ó dà pé àwọn Fúlàní ti rán, you know, all these. So we're going to remove them. And then we're going to start taking calls again. But let's deal with this Efulefu, according to Nnamdi Kanu. Nnamdi Kanu is still being held by the Fulani government, knowing fully well that he is not the threat. The most important thing that the Yorubas are worried is that how are we going to live together? She living with the at the blockade, I just have to remove all the messages that have come through. And when they come in like that, they just drop out like, you know, over 50 messages in one go. So I'm gonna just remove that. I've already blocked him or whoever that person is. I believe it's full and attack anyway. So, and like Nnamdi Kanu say, these guys have billions of dollars, you know, to buy, to, you know, to speak to any government around the world. So, okay, so an issue, but maybe that Fulani people they send them. I don't understand. Yesterday we had to deal with so many of them. Even this morning when I was going through the chat after the broadcast, I had to start deleting all the messages. You know, but so let's open the phone line. It's 2:30 a.m. and then we'll take more calls again so that we can get your own views. 2023 is really not going to occur. Some might say, Mama sọ pé kò ní ṣẹlẹ̀. Àwa kọ́ là ń sọ bẹ́ẹ̀. Ọlọ́run ọba ló mọ̀ pé kò ní wáyé. And that's why everybody is asking, you know, let's bring èrí tí bàbá Fẹ́ Babalọ́lá náà sọ pé kọ́ lọ ṣe interim. Kí ló mean by interim government? Ẹ̀gbọ́n sókè. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ ìyá wa. Yes ma, ẹ kú ètò sà. Àwa nìyẹn. Ọlọ́run àgbàlẹ̀ wa fún wa lágbára Ọlọ́run. Láṣẹ Èdùmàrè. Ọ̀nkú tí wọ́n tó ń sọ̀rọ̀ Ṣòwòrẹ́ yìí tó ń sọ̀rọ̀ Ṣòwòrẹ́, àwọn kábàánà wà ní Àbújá, wọn ò lè jẹ́ kí Ṣòwòrẹ́ débẹ̀, wọn ò lè jẹ́ kó débẹ̀. Then mo wo prógráàmù kan níjẹta, prógráàmù yẹ kí ni màá rántí orúkọ máa yìí, ó máa ń sọ ìjayà, ó máa ń sọ̀rọ̀ nínú prógráàmù yẹn. So ó wá ní líǹkì kan tó fi máa wọlé síbẹ̀. So ọ̀nkú tó coordinate program yìí wọ́n sọ pé ẹni tí máa ń send request so pé kò ti accept request ẹ̀. Nígbà tó máa accept request ẹ̀, àṣé Fúlàní lẹ́ni yẹn. Bí Fúlàní ṣe wọlé nìyẹn, bí Fúlàní ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn. Èmi tẹ̀ fẹ́ sọ fún àwọn kú yẹ pé kán jẹ́ kí Fúlàní kán jẹ́ kó sọ̀rọ̀ ká lè gbọ́ ọ̀rọ̀ tó wà lẹ́nu ẹ̀, but wọn ò jẹ́ kó sọ̀rọ̀. Nǹkan tó kàn sọ ni pé ipa àwọn làwọn ní Nàìjíríà. Ipa àwọn nǹkan tó sọ ó ní àwọn làwọn ní Nàìjíríà, pé gbogbo mídíà pé gbogbo ibẹ̀ ni wọ́n wà. Ipe kò sí gbogbo nǹkan tá à ń sọ tí wọn kì í gbọ́. Ipe ṣé a mọ̀ pé àwọn Fúlàní náà pé àwọn tó gbọ́ Yorùbá wà ní inú wọn ni. Ipa àwọn làwọn ní Nàìjíríà. Ipa àwọn dẹ̀ máa gba Nàìjíríà mọ́ wa lọ́wọ́. Ipe ṣé a rí pé tá bá ti dé airport pé Fúlàní
máa rí ní airport ni ipe gbogbo everywhere ní nàìjíríà pé àwọn làwọn wà ń bẹ pé àwọn dà làwọn ní nàìjíríà pé àwọn dẹ̀ máa gba nàìjíríà mọ́ àwa yorùbá lọ pé àwa yorùbá pé ọ̀dẹ̀ ni wá ipe àwa àwọn olórí wa ipe tó bá ti fún wọn lówó ipe owó nìkan ni wọ́n mọ̀ ipe wọn ò mọ̀ nǹkan míì yàtọ̀ sówó lọ. mo ní mo pariwo ní bọ̀ tí wọ́n wá jẹ́ kí fúlàní yẹn wọ́n jẹ́ kó sọ̀rọ̀ dáadáa wọ́n jẹ́ kó sọ̀rọ̀ wọ́n ṣáà bí àwọn yẹn ṣáà ń sọ̀rọ̀ wọ́n ṣáà ń dá ọ̀rọ̀ mọ́ lẹ́nu ìgbà tó wáyá bí ọkùnrin yẹn ṣe yọ fúlàní yẹn kúrò ní inú prógráàmù tí wọ́n ṣe nìyẹn tán ní pé kó máa lọ ó láwọn làwọn ní nàìjíríà pé àwọn máa gba nàìjíríà mọ́ wa lọ pé àwọn olórí ta ní àwọn ọba àtàwọn politician yìí pé alátẹnujẹ ni wọ́n wípé àwọn ni wọ́n tà wá pé wọ́n ti tà wá fún àwọn pé wọ́n ti tà wá fún àwọn wípé gbogbo mídíà pé gbogbo inú mídíà pátá ni wọ́n wà pé wọ́n dẹ̀ gbọ́ yorùbá pé àwọn tó gbọ́ yorùbá wà lára wọn so nǹkan tí mo ní pé kí n dá sí nìyẹn kọ́ ló ń gbà wá lọ́wọ́ kọ́ ló ń gbà wá. ẹ ṣé gan ni Yawa, thank you so much. I think Oshegon, thank you so much to Kuwait ni Yawa yẹn wà owó Kuwait yẹn is a very very strong currency. Ẹ jẹ́ n lọ sí Agége. Bàbá wa tẹ́ ń pè evangelist, you know, you are calling the wrong number. The number to call again is +44. Listen, you are calling. I'm not going to pick the call from that number. And what you are actually doing is you are distracting the Instagram page. Ẹ má bínú bàbá wa láti Agége ẹgbọ́n sókè. Ẹ káàárọ̀ sà bàbá mi. Ẹ kálẹ́. Àwa ni ẹ. Ẹ kú ètò. Ètò nìyẹn. Mo kàn ní kí n kẹ́ náà ni pé torí mi ò mọ bó ṣe ń ṣe. Mo rí ẹ nínú program kan tá a ṣọkọ ṣe lákọ̀ọ́kọ́. Bó tún wà níbí yìí sí. Báwo ló ṣe ń ṣe kò tiẹ̀ yé mi. Bẹ́ẹ̀ni Ọlọ́run máa fún ẹ lágbára. Ọlọ́run máa bùkún ẹ. Ọlọ́run máa fún ẹ lọ́gbọ́n àtòyè. Agbọ́rọ̀ Ọlọ́run àlàyé gbogbo lálẹ́ kò ní já lásán. Bàtà bá máa gbalẹ̀ yìí wọn ní fẹ́ ṣàwátì. Nǹkan kan tí mo kàn fẹ́ ṣípì ni mo ti ń kọ́ náà mi mọ̀ bóyá ẹ ti rí. Kí lórúkọ ọ̀rọ̀ YNNF yẹn? Ó yẹ ká ní local account náà. Kò bá jẹ́ tọrọ kọ́bọ̀n náà lára bá dá lé ààrẹ náà ni. Àbí kí lè rò? Okay, màá sọ fún wọn. I'm sure they will probably look into that. Yeah, màá jẹ́ kọ́ mọ̀. Kò bá jẹ́ 500, bá jẹ́ water before you eat is something. And you can still go in, you can still do it very little thing, if not much. Màá discuss ẹ̀ pẹ̀lú àwọn back end team yẹn. Àwọn tí jẹ́ board of trustees. All right, thank you. Let's talk about the Yoruba upcoming football match. It was a lot of work they were doing quietly before it popped up. I was privy just a little bit of what was going on, but that is going to give us a showcase to the world. Because the football match in South Africa, because we are not going to be known as Nigeria on that day. We will be known as Yoruba Nation representative. And it is our right under the UNPO, as it is right now, to do so many things. Shari, our teach a lot, and we are going to be doing a lot until we eventually exit that contraction fully and regain backward. People will be asking, but báwo lè ṣe máa deal pẹ̀lú àwọn politicians ní tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́? Báwo lè ṣe máa ṣe this? Báwo lè ṣe máa ṣe that? All that will fall apart from the day we are not known as Nigeria anymore. Our politicians cannot make a decision for those that are saying that the real truth about Nigeria is that it was amalgamated and we must bring it down and then go back to where we were as the original roots. Roots were going on. And maybe you don't understand what it means. Allah is our Father. I love to listen to him. And like I said, I'll get in touch with him and I'll bring him onto the program. So Conifa football match is going to happen on the 21st. Good morning, Mr. Joseph. Bàbá tó béèrè lánàá pé ká jẹ́ kí Tinubu ṣe àti dọ̀rẹ́ nísìn. Ẹni tó tún pè ẹ má pè lórí video call náà. Kílẹ̀ fi pè mí lórí video call. Bí video náà lè fi ń wò mí. Ẹ pè lórí normal call ni. Okay, let me call you back. Bí ẹ kàn ṣe mistake ni. Ẹ ní láti tún pè lórí video call. Lórí video náà lè ti ń rí mi. Lè tún pè lórí video call fún. Èmi àti Mr. Joseph. Ẹ bá wo broadcast àṣẹ lóru àná. Ẹ rí pé ènìyàn fẹ́ sọ̀rọ̀. Ẹ fẹ́ pè mí lórí video call. Kí lẹ pè lórí video call fún? Èmi video náà lè fi ń wò mí. Mo tún pè yín ẹ ti gbé call. Anyway, let's leave that.
Mr. Joseph yẹn ni èmi àti wọn jọ analysis lánàá. Sometimes people don't know. Sherry, a lot of people that are calling themselves Nigeria do not know what Nigeria is. Tẹ́ bá mọ̀ tí Nigeria jẹ́ ni ẹ tẹ̀ ní máa sọ pé ẹ fẹ́ wà nínú Nigeria. Hello caller. Hello sir. Ẹ káàárọ̀ lọ́dọ̀ wa. Ẹ káàárọ̀ sir. Ẹ káàbọ̀ sórí ètò. Yes sir, ẹ kú ètò. Àwa nìyẹn. Olúwàgbé Adéyẹlé o. Àtẹ̀tí débẹ̀ lágbára Ọlọ́run. Inshallah, lágbára Ọlọ́run. Àti Libya ni mo ti ń pè. Máa ń always wo program yìí gan. Ẹ ṣe gan ni. Petition ẹ máa ń sọ̀rọ̀ lórí, èmi mo ti comment lórí ẹ̀. Ìpèsè nọ́mbà Libya yìí, ó ṣe register petition. Oh yes, definitely. Kò ń ṣe dandan ni pé kò sẹ́ni kankan tó ní nọ́mbà Nàìjíríà. I mean, sometimes I'm sure some people have no the Nigerian number, but most people are using their international number. But ẹ bá ti ń filẹ̀ lọ, ẹ mọ̀ pé nọ́mbà Nàìjíríà ló máa ń kọ́kọ́ wà ní code number yẹn. Ẹ máa click láti highlight kìíní ẹ wá sísàlẹ̀, ẹ lọ click lórí Libya so that a lè change code yẹn sí ti Libya. Ẹ wá ṣe include number. Gbogbo àwọn tí mo share link ẹ̀ fún wọn sọ pé kò work. Because wọ́n change ibi tó sọ pé kọ́ highlight ibi tí number wà. Ẹ mọ̀ pé mo ń ṣe page yẹn lọ́wọ́ níbí báyìí nísìnyí. So tẹ́ bá lọ sórí page yẹn nísìnyí, which is www.ominirayoruba2022.com. Now ó máa sọ pé name, orúkọ, email address kò ń ṣe dandan, optional ni. Àwa ní select, ṣe rí ibi tó sọ pé select country code yẹn, ẹ wá lọ síbi tí arrow kékeré wà lábẹ́, ẹ wá highlight ẹ̀. Now tí bá lọ nísìn máa rí Libya wà ní, ó máa wà lọ́ndà L. Ẹ wá lọ click Libya, ẹni tó bá wà ní Gambia á click Gambia, ẹni tó bá wà ní Guinea, ẹni tó bá wà ní Haiti, Hong Kong, Iceland, Indonesia, Iran, ibikíbi tó olúkálùkù bá wà. But ẹ̀yin nísìn Libya lẹ́yìn wà, mo ti rí Libya nísìn, ó sọ pé +218. Ẹ dẹ̀ click ẹ wá ṣe fi nọ́mbà yín sí níbi tó sọ pé enter number. Ẹ wá fi gender sí, male, ẹ dẹ̀ fi age sí, ẹ dẹ̀ fi state yín sí nílẹ̀ Yorùbá, ẹ dẹ̀ click submit. Tẹ́ bá wá click submit, á sọ pé oops, invalid email. Ẹ kọ́ click OK lẹ́ẹ̀kan sí and it will automatically submit. Tẹ́ bá wá fi wà sure pé ó lọ àbí kò lọ, ẹ try the same process again. Tẹ́ bá tún click submit, á ní oops, invalid email. Tó bá jẹ́ nọ́mbà tó ti exist tẹ́lẹ̀, á padà wá, á ní nọ́mbà yẹn is already exist. Okay sir. Tẹ́ bá highlight ibẹ̀ yẹn, because ṣáwọn tẹ fún yẹn Libya lọ́wọ́ àbí. Libya ni. So that means pé wọ́n change ibi tí area code yẹn wà. Tó bá jẹ́ Nàìjíríà ní tọ́dẹ̀ fi nọ́mbà Libya sí kò ní lọ. Kóòdù Libya náà ni gbogbo wọn lò, kóòdù Libya +21 náà ni à ń gbé sínú kinní yẹn. Ẹ̀yin ò ní láti gbé sínú ẹ̀mọ́ ẹ̀ tí gbọ́ mi yé o. Kóòdù fúnra rẹ̀ kóòdù yẹn fúnra rẹ̀ ti wà níbẹ̀, ẹ̀yin ò ní láti túnṣe máa kọ kóòdù mọ́bi nọ́mbà. Ẹni tó bá ń kọ kóòdù mọ́bi tó sọ pé enter phone number kò ní lọ. Okay, ó ti yé mi bẹ́ẹ̀. Ẹ ṣe gan-an. Ẹ ṣe gan-an. Ẹ kú ètò ẹ wá bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n túnṣe analysis yẹn lẹ́ẹ̀kan sí. Àwọn ìpè àlò laptop but I use it from my phone. Mo fi lọ sí Google olówó àdọ̀rẹ́ eléyìí. Fóònù ọmọ Òdùwà ni mo kàn hijack yìí o. Akẹ́kọ̀ọ́ kan tún ń bọ̀ láti Libya again. It's another call from Libya. Hello. Hello Koiki. Ẹ káàárọ̀ sà. Ẹ kálẹ̀ fún ètò. Àwa nìyẹn sà. Ẹ káàárọ̀ o. Àwa nìyẹn. Ẹ mute background yẹn, ìyẹn tún fit padà wọnú bíbá. Okay. Ẹ slow pátápátá, àní láti máa gbọ́ yẹn completely. Àgbọ̀ yín nísìn, ẹ gbọ́ àìsàn. All right. Gbogbo analysis yẹn náà la ìmúgọ́ tí mo ti send the petition to me. Exactly bó ṣe rí nìyẹn. Ọ̀ tún had code number Libya kò ní lọ. Code tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Kóòdù ti wà ń bẹ̀ ẹ̀ ní láti tún fi kóòdù sí. Yes. But mo send it to me, ó sọ fún mi oops. Invalid email. Mo kàn send ẹ̀ ni. So mo wá tún àrí
you actually type again. When my number is in existence. Yeah. Tó bá tẹ́ bá ti sọ pé yẹn ó ti lọ nìyẹn, and that's it. So kò need the doubting Thomas kankan níbẹ̀. Kò ń ṣe tó le, but it's just that sometimes these things ṣe tó le rárá. Tó bá ní kí n lọ fill American visa form, èèyàn máa ṣe tó máa mọ̀ tó máa yẹ kékékéké American visa form ni. So ẹ ṣé gan ni bàbá mi, thank you so much. Yeah, go ahead. Mo dúpẹ́ gan fún ètò tó ń ṣe. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tó ń sọ plan B plan nìkan à ní ìdìbò kò yàtọ̀. Èmi o M1 lèmi dúró lé o. Má worry, everybody mọ̀. So there is no shaking, no doubt about that. So we are just like reserve. Yeah. Ọmọ ìpè Libya náà lè náà wá. Àwọn ọmọ Ukraine náà padà lọ́lé ni nígbà tí wàhálà tẹ̀ dé gbogbo wọn padà lọ́lé ni. God is my strength. Please stop calling that number. You're calling the wrong number on the program. Okay. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. Ẹ bá ń kí àwọn family in the background. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan ni. Thank you so much. Once again, àwọn kan máa ní àtẹ̀ndárúkọ àwọn ìlú wọn kò sí ìlú tó lókàlókó wà gbogbo ẹ̀ náà la appreciate. So mo kàn fẹ́ lọ ṣí òmìnira yẹn lórí phone ní bíbá. Do you know that Scotland next year are holding a referendum? They need referendum because nobody's going to give us a referendum. What we need is a declaration and an exit. Tẹ́ bá wo nísìn, I know it's not very clear. So níbi tó sọ pé country code, all you need to do is just highlight it. Tó bá yẹ pé phone lẹ́ ń lò, ẹ ti máa rí arrow yẹn kékeré báyìí ni. Kò jẹ́ kí n zoom ẹ̀ àti use mo ká máa zoom nǹkan síta, but I'm sure you know what I'm talking about. So nísàlẹ̀ yẹn ẹ̀kọ́ highlight ẹ̀. Ìlú tẹ́ bá wà ẹ̀yin lè máa lọ, ó bá yẹ pé Algeria lẹ wà ní, Argentina ní, Angola ní, Australia, Austria, Azerbaijan, Bahamas, Bahrain. We must get 5 countries to give us a support. 5 countries péré la need. Thank you so much, Mr. Sani Kopola. I just submitted my own òmìnira now. Glory be to God. Wow, adúpẹ́ fọ́lọ́run. Àsàtànà bàbá tí ó kọ́mẹ̀ntì yẹn, àwọn ní ká lọ jẹ́ kí Tinubu ṣe mú nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń sọ̀rọ̀ Tinubu. Not that we hate Tinubu. I don't hate him. But èmi ò fẹ́ kó wa lọ sínú Yoruba nation, kó wa lọ kó wa sínú Nàìjíríà, kó wa ṣèfi wá dá wa padà. It's not going to happen. Even Baba wa Colin Fon ke Baba MK Abiola that made all effort. Kí ni Babangida ṣe fún nísìn? Babangida ló wà lórí wheelchair nísìn. Mo sọ a máa yàgbé a máa tọ̀ ni. Kò ẹsẹ̀ yẹn ò ní dìde mọ́ bó ṣe wà yẹn. Ẹsẹ̀ Babangida yẹn kò tún ní dìde mọ́ tó máa fi kú. Orí wheelchair yẹn ṣe rí gbogbo tó máa ń package ẹ̀ tó máa ti jókòó kan tó débẹ̀. Fóònù ti ń sọ pé anyway àti fẹ́ parí ètò nìyẹn tí fóònù bá ti ń sọ pé Banyama Tulai ó ti ń lọlẹ̀ 15%. So we're going to be going anytime soon. So I wanted to quickly put this into the broadcast. Hello, sign petition. Everyone that is calling, you're calling the wrong number. Probably you're not following the broadcast or you've just joined. And I'm going to be ending the broadcast anyway in the next 5 minutes. We appreciate everyone. Gbogbo àwa tí a jẹ́ Mùsùlùmí tí a bá láǹfààní pé a fẹ́ lọ sí the last 10 days. Ẹ jẹ́ ká mọ̀. Because we want to link you together with everyone that will be there so that you can pray for us. Ẹ̀yin tẹ́ wà ní Jerusalem, ẹ̀yin tẹ́ wà ní orí òkè kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá náà, kò sí orí òkè kan tí àdúrà òkè ń gbà nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe wa, ẹ túbọ̀ bá wa máa bẹ Elédùmarè pé ọ̀nà tó ń tọ̀ wá ká fi ń lọ kí a má ṣe ẹsẹ̀ yẹn gbé tá máa fi débi tá à ń lọ. Èmi sọ fún yín lánàá, a máa liberate ara wa, kò ń ṣèmi o, gbogbo wa náà ni. So I'm going to just push calls quickly because that phone is going to finish anytime soon. Oh yeah, quickly. Ẹ̀gbọ́n sókè ní kíákíá. Ẹ̀gbọ́n sókè. Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Láti ìlú Òkú Bọ́dà ni mo fẹ́ béèrè kan lórí petition yẹn. Yeah. Ní pé ó láwọn síìmù kan tá a ti lò fún petition yẹn ló yẹ pé wọ́n pọ̀ díẹ̀ náà. Ṣé pé àwọn wọn ti bá ẹ̀. Ẹgbẹ́ wọn lè pín kọ lórí ẹ̀ ṣé kò ṣe nǹkan. Kò mátà. Kò ṣe kankan. Ẹni tó ń pọ̀ láti Qatar, wrong number lẹ́ ń pè. Ẹ má pe number yẹn please. Ẹ go ahead ẹ̀dùn láti Díròkò, my brother. Kùnà kò mátà. I'm aware, mo mọ̀ pé àwọn sim kan máa block wọn bọ̀ kò mátà. Ẹ má worry. Data tí wọ́n ti wà store sínú system. So ẹ ṣe gan ni kò ní gbé ọ̀dà lẹ̀.
ẹ jẹ́ káwọn èèyàn béèrè torí tó bá mọ̀ we need to let them speak to us àwa là ń ṣètò so especially when it comes to the petition and gradually people are getting to understand it irú àwọn tí bàbá wa kan wà l'Ondo state wọ́n fi lọ àwọn máa ń print fọ́ọ̀mù yẹn jáde ni so látà fọ́ọ̀mù yẹn lọ ti fi name age gbogbo ẹ̀ so neat àná nísìnyí wọ́n pè wá nísìnyí wọ́n ní fọ́ọ̀mù yẹn ti tán ẹ̀jẹ̀ ti mọ̀ pé tẹ́ bá ti pè pé fọ́ọ̀mù ti tán they have to go and print more and their job is very very neat not that ẹ̀yin tẹ́ ń send ẹ̀ náà kò neat but imagine template yẹn come and print in honor pé 1,000 copies lọ print other than 1,000 copies yẹn ti tán àkìmọ̀ bàbá rẹ̀ tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́ so that we can get them going again because as at now they can't go out because they can't have the form printed so again like I always say we must do whatever we can we appreciate everyone at the account MixLR. Okay, there's one person that has been listening to us quietly there. I'm going to take one more or two calls and then we're going to start winding down. At exactly 3 o'clock, I need to take Barieto. Eba Bisoke ni Kia Babawa Ekabokwada network. Thank you so much, whoever is there on the MixLR listening quietly. They can't see me, but they can listen to every part and everyone that I've been speaking. Okay, call you Wale, so I'm going to let it go. Let's try again. We appreciate everyone. We are Yorubas. We are not Igbo. We are not Hausa. Not that we hate anybody. Please send his account number to my WhatsApp. Okay, Yahweh Shegoni, my account number. But let's continue to do the bits that we can do, especially to encourage those that are going out there. And this person is working very hard with a lot of evidence based to that as well. Hello, Kia. Oh, stop connecting. Hello. I go ahead. Hello, Zakoki. I'm going, sir. Àwa nìyẹn sà. Ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run yóò jẹ́ kí anílẹ̀ lè rí láyọ̀ àtàlàfíà. Ẹ rí èmi náà gbọ́ awareness bàbá fẹ́ babalọ́lá tó ní ká máa lọ prepare kan ṣe interim yìí ṣé interim lọ̀rọ̀ kàn nísìn. Bàbá yẹn dé bọ́n ni má dà bàbá yẹn lọ́hùn. Ìyàwó oníṣìírí ti sọ fún wa wọ́n ti ní pé ẹni tó bá fẹ́ dìbò kó máa lọ dìbò ẹni tó bá wù wọ́n kó máa suspend àti gba ní Yorùbá nation. Àwa ti lọ. No going back. Lágbọ̀rọ̀ lọ́hùn. Thank you so much. Lẹ́ẹ̀kan sí Ake gbogbo wa pátápátá. We appreciate everyone and then everyone on the Instagram. People watch on the Instagram. They're quietly there. But I just want to push this in. I know the battery is running very flat. Let's just hear his voice. Chief Tola Deni quickly. It's not a religious animal. We have so many friends among them. They drink, they fornicate, they do all the things that all human beings do. So it's not a question of religion. There's no question of anybody being truly a Muslim there. I knew a chief judge who was supposed to be leading Muslim prayers, who anytime he came to me in my official residence, he would put a brandy or whiskey in a mug and be drinking, and they will smoke and all that. So I don't think it's religion. When they started this Sharia, how many of them are obeying the Sharia? How many of them? No, not none of their leaders. So it's not religion per se, but they use religion to deceive people and say Hausas were not Muslims at all. So they say, well, let's give you a superior religion, we'll give you Islam. But that didn't apply to the South because we've had Muslims in Yoruba land. Tí NFA Motireyan be meta, tẹ́ bá pè mí, I will give the individual's number. Is in Ondo State. Like I said, working. I'm sure some of you have seen some of their videos. They're working grassroots, fully grassroots, and I'm not joking. Not that I'm not saying that there's so many other people that are doing it, but like I said, when people get in touch with us, the little that we have, we are also doing. In the little that people are saying, Koiki, egba 100 pounds, and we're disbursing it. We're doing it, and there's evidence to that. We don't have to be showing all that because they don't want to see that evidence. But one thing is, if we still want people to go out there and, they're not asking for too much. They just want us to say, look, we are stuck.
data, this, that. I won't call it be rara. You know, they're just doing it without asking anything. I do pẹ̀lú gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa sign ẹ̀. Lẹ́ẹ̀kan sí ká túbọ̀ bá fi àdúrà ran ìyá wa kan tí ọkọ wọn ṣaláìsí. I won't go into too much details. Full Yoruba mother. The husband died, I think now gonna be a week ago. Somewhere here in Europe. And she's been helping to sign the petition even up to date. You know, I'm just surprised. You know, I thought maybe I should give her time to, you know, keep sending it. So unless I remember, there was another person like that. See, ejoti yawa yen bi ate ba láǹfààní láti gbọ́ program anytime. The husband died last year. Again, somewhere in Europe. I don't want to go into too much details. And that person kept talking about Koikimedia. You know, I think he went into coma and back, you know, and the first thing, anybody, the only person he remembered was Koiki. Amazing. But eventually he died. You know, Kolomba and Droti family, you know, I mixed the number up, you know, that's why I couldn't have, but Beate Balan Fanati, but program we're extending our greetings and love to the family. Again, there was another person that called me yesterday. He went into coma as well, but we give thanks. Again, somewhere in Europe or probably even in America. They're recovering back. There's another person here in the UK. They're recovering back. You know, they're watching from the hospital bed. I mean, audio, video. We appreciate anybody going through all kind of different things. You know, people could get sick. People could, you know, imagine. I mean, daddy sometimes I mean, people call me all the time, and sometimes I probably don't hear from them. Everybody busy, be sharing was hospital bed. You know, okay. So, you know, and if anybody has anybody like that all over the world, call on Kutubo Fungubala Lafia. And why imagine how to one European Tiwon Toju? I know young what they put in Konkekere by look on machine one them on my cool sekese. In Konkekere, mosquito lay jay on Nigeria and it's in Komabalo. Only cool lesekese, mosquito new. Because the environment is going to dirty. Let's just hear more from I'm just about a few minutes before we bring the show to an end. Once again, thank you so much to every one of us. And to there's a lot of people that were calling in. I'm sure there will always be more time for us to call the program. Yoruba Nation is a non-negotiable. It's not a political party. APC, PDP. Into what fish PDP at APC, Emma Sheila disturb you, but can you know not disturb our interconsonant here? 14th century. So truly, what we are fighting against, or what is going on, is clash of culture and civilizations. That's right. Not really the Fulani versus the Igbo or the Fulani versus the Yoruba. No. It's clash of civilizations. Yes, clash of civilizations and clash of cultures. Yes, you're right. That means we have not really integrated as a people. Never. We have never been. Never. So the word the Nigerian people is a fallacy. Is that what you're saying? Yes. Because, again, in those days, you would say there have always been Igbo markets, Hausa markets in Enugu. There have always been sabos in Shagamu. But those sabos were occupied by Hausas. Hausas are peaceful people. We traded in Kola North. We did even the few Fulanis that came with them at that time. When you had a sabo in Shagamu or in Ibadan here, they would still look for one Fulani man and make him their Seriki. How did the Hausa accept? They were subdued. They were subdued. Despite their large numbers. Yes, they were subdued. Of course, they killed, they ruined, they extirpated their 7 kingdoms. They killed their 7 rulers and took over under the guise of religion. Another thing they used, they used the word corruption. Oh, your people are corrupt. We are saints. Your people are corrupt. They've always used the word corruption to deceive people. But the jihad is over. How come the Hausa man is yet to claim? Jihad is over.
That's Hausaness again. It's just now that the efforts we are making in the south have begun to yield fruits. You will be surprised to hear that now in Hausa land, we now have Hausa Christians. Never had that before. About to type in Edmond Obilo interview, okay, type in Chief Toladini or Chief Toladini, the Fulani question. Is what watching, is what listening to all the time. Let's quickly push it in because I'm just a bit concerned that my battery on this phone, I finish Facebook, Koikimedia, or to support 15%. And I still want to get a bit more from this video. You now have Middle Belt Forum that are saying we are not Northerners, we are Middle Belters. We are not Northerners. Don't call us Northerners. Now, when you see a Jukun man or you see a Lantan man and you say you are Hausa or you are Fulani, you will be angry. You may even draw his dagger. Don't call me Fulani. I'm not Fulani. I'm not Hausa. What we did not know until recently is that when you call a Fulani man Hausa, he will be angry. He will say Panzani. Because he knows that I'm superior to Hausa and he say I'm Hausa. But before now, before Buhari came to establish his suzerainty over Nigeria, we lumped all of them together for Northerners. And like I wrote, there's no North. There's no North that we used to know. The North is dead. It's dead. There's nothing called North anymore. So there's a Fulani now standing on his own. It's standing on its own. There's no more North. If they try any war today, God have mercy. Ogun tẹ́ sọ pé ẹ rò pé tíjà bá ṣẹlẹ̀ nísìn àwọn àgbàdúrà kan lọ́n jẹ́ kíjà ṣẹlẹ̀ bọ̀ ó ṣàtìyẹ yẹn tíjà bá ṣẹlẹ̀ nísìn ẹ̀gbọ́n kan tí bàbá yìí máa sọ. The kind of cohesion you had in the army, the military in 1966 will never happen again in this country, if there is a country at all. If there's a country at all. You will not find a Hausa soldier now, I mean an Igbo soldier going to Enugu to kill it for not even coming to Ibadan. You will not even find an Igbo soldier coming to Ibadan to kill a Yoruba man. And that's why they are imputing people from Sahel, the jihadists, ìyẹn ló ṣe ń kó uniform fáwọn yẹn, because ọmọ Igbo ni wàá pààyàn lẹ́kọ̀ọ́, ọmọ Yorùbá ò lè ní lọ pààyàn lẹ́kọ̀ọ́. Or Yoruba soldier going to Enugu to kill an Igbo man. It will not happen again. So the Lantan people, the Benue people will never ever allow themselves to. Time ti lọ ní tẹ bá jẹun òwe àwọn lè sáré wá yẹn tẹ bá gbọ́ nǹkan tí Autumn sọ ó dà kí mo tẹ̀ torí fídíò yẹn rí mo ṣe rí yẹn ni ẹ jẹ́ sáré wá yẹn lórí. Produced by any Fulani mischief maker. So if I'm getting you right, your argument is that the Fulani hegemony has been broken. Dead. If the Fulani hegemony has been broken, yes, does it mean that the social structure of Nigeria? Ẹ máa gbọ́ bíbá yìí tricky question. Ṣẹ́rí journalist ní tricky question lọ́wọ́. Ẹ wo bí tí bàbá yẹn tó máa fi dá lóhùn pé yes, I agree to, but the other part no agree. Ẹ gbọ́ bíbá yìí. That would lead to a new Nigeria. Ẹ gbọ́ new Nigeria. Yes. New Nigeria ni Pastor Tunde Bakare. Ẹ mọ̀ pé Ngige náà declare náà fi ṣe president. Ngige ó lè. Ngige tó sọ fáwọn èèyàn pé diaspora tó àwọn doctor tó bá lọ sí Europe, America pé wọ́n máa kó dọ́là padà. He wants to become president. Ngige ó lè. I'm sure you know them. Bloody waste. For those who agree with you to the extent. Ẹ má bínú pé mo tún stop ẹ àwọn ìmọ́lẹ̀ ọ̀dàyọ̀ àwọn ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe wa they will be coming up with a program on the 25th last year Dumari gbogbo ẹ̀ náà 25th of April at 6:30 bàbá wa Professor Banji Akintoye máa wà lórí ìjókòó bàbá wa Ifádayọ̀ Ifádàmítàn Àlàbí ọba Èdù àgbáyé ẹ̀júmọ̀ àwo ilẹ̀ Ìbàdàn dẹ̀ bàbá wa Ifáyẹmí ẹlẹ́bù ìbọn àràbà ìlú Òṣogbo bàbá wa Ifálérè Ọ̀dẹ́gbèmí àràbà ìlú Ìbàdàn so they have formed their own union. We are moving and they will be having that presentation which Koikimedia will be presenting and all other media last year Dumari on the 25th of April at 6:30. Father, there are still some people who want in Nigeria, which I am not. Which a group that I don't belong to. We are not belonging to that. For such people, yes. With the weakening of Fulani. Ẹ má bínú lẹ́ẹ̀kan sí gbogbo gbà ni máa ń sọ̀rọ̀ Daddy Yatta. His mother died eventually, and up to now
Nobody knows where Daddy Yatta is. Daddy Yatta is unbelievable in a country you call Nigeria. Daddy Yatta's mom is dead. She was so heartbroken since he was kidnapped and her high blood pressure got worse. Now she's gone, not knowing what happened to his son. Is that a country? Money that could be in Nigeria that will integrate. In Taraba yesterday, there was a bomb explosion at Rock Cattle Market in Taraba State. At least it's not in Yoruba land, or it's Yoruba land, and it's not in Igbo land. In Taraba State yesterday, there was a bomb. You don't know, Sherry and one nílẹ̀ àti gbogbo àdúrà tá à ń ṣe lọ́tún lọ́sì, òun ló sì ń hold the atrocity tó yẹ kó ti wọlé Yorùbá. Nǹkan mi làbá máa sọ ní ojoojúmọ́. The sober Fulanis, the tough Fulanis. I know we are just about 5 minutes past, and I wanted to bring the last video from Autumn, but I still finding it difficult to get it through. But let's hear more of this. See reconstruction, rebuild, and then have a Nigeria that should be. But I, as a person, as Tola Dini, believe that it will take probably 1,000 years to change the mindset of a Fulani person, whose philosophy is kill, maim, rape, send away people from their land. Did you hear that? Now, let's now hear what Autumn, the governor of Benue State, have to say in this video. Nobody should deceive me. Oh my Lord. And let me occupy That is the bush Fulani. It is the bush Fulani, not the town Fulani. And the town Fulani is more in number. No! The town Fulani is less than 1%. How do you know that? How did you get that? Find out. Let them allow. Let them allow. It says, "What the town Fulani? They're very few. The few, the one." Now let's hear Autumn again. Let's hear Autumn. Fulani men who are called bandits, so that there will be no election. This federal government, not that it is insensitive, is working towards an agenda that they have planned to colonize this country and take over. It's not Islam. They are using religion as a shield to colonize. And this is not right. I suspect that very soon some states will be taken over by this called bandits. I suspect that very soon the presidential villa will be handed over to them. This is a plan. Nobody should deceive me. I am more than 60 years. Nobody should deceive me that is just bandits are just coming here and making this thing. It is a plan to hand over to these Fulani men who are called bandits. So that there will be no election. This federal government, not that it is insensitive, is working towards an agenda to colonize this country and take over. It's not even about Islam. They are using religion as a shield to colonize. And this is not right. Anyway, àníri jù báyìí lọ, tí bá lè sáré tí anthem yẹn bá lè wọlé kó tó di pé fóònù yẹn ti sọ pé if I can push the anthem in just to end it, and then, you know, it's the one on Facebook, and I think we've done enough tonight. We can just say good night. Advert is Mudukwala, thank you so much for your love and for your support all the time. This is our anthem before we go. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ èdè wa, ká gbéga, ká gbéga, ká gbéga fàlẹ́rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira níbẹ̀ jẹ́ ká máa lépa.
tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. May God bless Yoruba nation. May God protect our land. May God bless the Biafra nation. May God protect their land. May God bless every single one of us. Odaro. Thank you so much, African Confidential. Good night to my sweet mom and all our mothers around the world. Bye for now. Thank you so much, every one of you on YouTube. Odaro.